A word in our life. Olúwa bá wa pàdé. Meet us, O Lord. Ògo ni forúkọ yín. Glory be to your name. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Àkórí ìpàgọ́ yìí ṣáájú àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. First of all, we thank Tó tún God gbà wá láàyè táwọn nírú ìpàdé ńlá báyìí. for giving us the privilege to meet once again this session. Àkórí ìpàgọ́ yìí wọ́n pè ní The topic for this, mánà tí a gbé pamọ́. the hidden manna. Kí n kúkú sọ wípé òtítọ́ tá a fi pamọ́. Òtítọ́ tá a fi pamọ́. Or let me put it this way, the truth, the hidden truth. Òtítọ́ tá a fi pamọ́. The hidden truth. Ìwà Ọlọ́run láti máa fi nǹkan pamọ́. You, God, you love keeping something. Ṣùgbọ́n ògo ni fún ẹni tó bá wá rí. Glory is to him that findeth it. Tọ́lọ́run alààyè bá dẹ̀ fi nǹkan pamọ́. If God hides something, Kò fi pamọ́ sínú odù Ifá. no, it's not in the oracle, Kò fi pamọ́ sínú science. not in science. At least eléyìí tó máa fún wa ní ìyà nípẹ̀kun. At least the one that will give us eternal life. Tó bá fi pamọ́ náà inú ọ̀rọ̀ ẹ̀ náà ló fi pamọ́ sí. If he hid it, he will hide it in his word. So àwọn nǹkan tó fi pamọ́ yẹn. Those things that Bẹ́ẹ̀ bá àwọn he ìránṣẹ́ hid Ọlọ́run ti sọ. Òun náà la to fẹ́ the wò man of díẹ̀. God is what we want to consider. Ṣùgbọ́n mo fẹ́ ká kàn rárá mọ̀ dáadáa pé Want us to know mánà tá à ń sọ yìí pé àfipamọ́ yìí. this hidden manna we Mo are ní talking òtítọ́ about. ni I said is the truth tá a fi pamọ́. that was hidden. Ṣùgbọ́n tẹ bá kíyèsí dáadáa tẹ bá wo Bíbélì ẹ rí pé òtítọ́ àtòrí ọ̀fẹ́ wọn jọ ń gbé pọ̀ ni. If we look at the Bible very well, we discover that the truth and grace, Òfin Mósè ó gbé ọ̀nà kan. the law of Moses took one part, Oore ọ̀fẹ́ àti òtítọ́ wọ́n ń gbọ́nà kan. grace and truth, they take the other part. Àwọn méjèèjì ò dẹ̀ lè jọ gbé papọ̀. Two of them cannot live together. Nínú ìwé Jòhánù orí ìkíní In ẹsẹ̀ John chapter 17 1 ló ń verse kà fún wa yìí. 17, John 1:17. Àti dé ibi tá ń lọ. Jòhánù orí ìkíní ẹsẹ̀ 17. John Nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fún mi. ṣe mọ̀ pé òun gbélé lọ́nà kan nípasẹ̀ Mósè láti fi òfin fún ni. through Moses, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti God òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá. So oore ọ̀fẹ́ àti kìnnà lókun ti parí Jésù wá. the grace So ibi tẹ́ bá ti rí oore ọ̀fẹ́ òtítọ́ ló máa tẹ̀lé. came through Jesus. Anywhere you see the grace, Ibi tẹ́ bá ti rí must òtítọ́ follow. oore ọ̀fẹ́ ni. Wherever you see the truth, the grace will follow. Ẹ lè wá mú òtítọ́ pẹ̀lú òfin rárá. You cannot Òfin take òtítọ́ the jáde. truth and the law together. They Nǹkan are tó fi not gbé jáde ní compatible. àìlera ọmọ ènìyàn. Law only reveals Àìlera ọmọ ènìyàn. the weakness of man. So mo kàn jẹ́ ká mọ̀ yẹn dáadáa pé tá a bá ti ń sọ̀rọ̀ nípa yídí manà pọ̀ Ọlọ́run àlàyé manà tó gbé pamọ́. Wọ́n ti kà sí wa lánàá Kólósè orí kìíní ẹsẹ̀ 26. I Wọ́n just ṣàlàyé want fún wa us to 1 understand. Corinthians chapter 2 verse 27. Wọ́n sọ fún wa. When we talk of hidden manna, Eke it's in hallelujah. Colossians chapter 1 verse Kódà 3. gbàtẹ́dẹ̀ ẹsẹ̀ 29 ìkàkùn 1 Corinthians chapter 2 verse 29. 1 Corinthians chapter 2 verse 29. Ẹ sáré kà á. First Corinthians 2:29. Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Kò débẹ̀. Ẹ kí hallelujah. First Corinthians chapter 2 verse ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹrin. àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn tí a fi ń yí ni lọ́kàn padà bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí Nípa ìfihàn ti ẹ̀mí àti ti agbára. kí ìgbàgbọ́ yín kí ó má ṣe dúró nínú ọgbọ́n ènìyàn bí kò ṣe nínú agbára Ọlọ́run ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàrin àwọn tí ó pé. Ẹsẹ̀ kẹsàn-án ni mo fẹ́ sọ. Ẹsẹ̀ kẹsàn-án. ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé Gẹ́gẹ́ bí a ti kọ́ pé ohun tí ojú kò rí ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́ tí etí ò gbọ́ tí kò sì wọ ọkàn ènìyàn tí lọ kò wọnú ọkàn mi ènìyàn lọ. ohun wọn ni tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó Ohun fẹ́ ẹni tí rẹ̀ Ọlọ́run alààyè ti pèsè sílẹ̀ fún àwọn ẹni tó fẹ́. ṣùgbọ́n Ọlọ́run ti sún wọn payá fún wa Ṣùgbọ́n nísìnyí Ọlọ́run ti ṣe kí ni ẹ̀yin ọmọ Ọlọ́run. God has revealed them nípa unto ẹ̀mí us. rẹ̀ Nínú májẹ̀mú láéláé In Old ó dàbí Testament, nǹkan tá a fi pamọ́. It's like hidden thing. Ṣùgbọ́n lénìí But a ti sì today, payá fún wa it has been revealed nípasẹ̀ mímọ́ tọ́lọ́run through àlàyé the wa lórí. Holy Spirit that was poured upon us by Jesus. So
tá a bá ti ń sọ̀rọ̀ nípa ìjìnlẹ̀ nínú májẹ̀mú tuntun ìjìnlẹ̀ tá a ti fi hàn ni. When we are talking about mystery in New Testament, eléyìí tó kàn wá is the láàárọ̀ whole òun ní mystery. ìjìnlẹ̀ ìfọ́jú Ísírẹ́lì. The mystery of the blindness of Israel. ìyẹn ni pé òtítọ́ náà ni pé Ísírẹ́lì máa fọ́jú. Is truth that the Israelites will be blindfolded. nínú Róòmù orí ìkọkànlá In Romans chapter 11, ẹ bẹ̀rẹ̀ látẹsẹ̀ keje sẹ́sẹ̀ ìkọkànlá. from verse 7 kẹ wá to fúnlẹ̀ 11. kẹ bọ́ sí 25 Then, bá ṣe fún wa verse nìyẹn. 25. kí á ní kí á ní ohun tí Ísírẹ́lì ń wá kiri ohun tí Ísírẹ́lì ń lé kiri òun náà ni kò rí kí ni Ísírẹ́lì dẹ̀ ń lé kiri ẹ̀yin ọmọ Ọlọ́run òdodo. What are the Israelites pursuing? The truth. kán lè jẹ́ ní ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. For them to be acceptable unto God. ọwọ́ àwọn ò tẹ́. They were unable to attain it. ó yá ṣùgbọ́n àwọn ẹni àyànfẹ́ ti rí i ṣùgbọ́n ẹni ìyànfẹ́ election of grace ni àwọn ẹni ìyànfẹ́ ọwọ́ wọn ti tẹ́. Election of a sì praise. ṣe àyà àwọn ìyókù le àṣì àyà àwọn yòókù àṣìṣèlè. ó yá gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé gẹ́gẹ́ bí a ti kọ́ pé Ọlọ́run ti fún wọn ní ẹ̀mí oorun Ọlọ́run ti fún wọn ní ẹ̀mí oorun ojú ojú kí wọn kí ó má lè ojú kí wọn kí ó má lè wòran Ahán. àti etí kí wọn kí ó má lè gbọ́ràn. wọ́n ní ojú ṣùgbọ́n wọn ò fi ríran. They have eyes, but they cannot see. ẹni tó bá lójú tí ò bá ríran kí ni a máa lójú yẹn ṣe. Anyone that have eyes but cannot see will be wọ́n ní ojú saying eyes. ṣùgbọ́n wọn ò fi ríran. They have yeah. eyes but cannot títí ó fi see. di òní olónìí wọ́n ní etí wọn ò fi gbọ́ràn They títí tí ó fi have di ear but they cannot Ó láwọn ìránṣẹ́ hear Ọlọ́run sọ anything. títí di òní olónìí. Till today. ní Jerusalem bẹ́ẹ̀ wọ́n lọ bẹ̀ wọ́n dẹ̀ rí. The man of God went to Jerusalem. ìfá àti ẹ̀mọ̀ pété èèyàn bá gba Jésù tó bá lọ Jerusalem á dé lè sùn. If you are not born again, you Okay, go to hallelujah. Jerusalem, you become kí ni mo ló máa dà. satanic, the more. akẹ́tì ẹ̀ka pé ẹni tó mọ̀ ògbóni gan wá Jerusalem ló ti dé. Even the What person Ogboni that God? brought the Ogboni fraternity came from Reverend náà ló Jerusalem. gbé lẹ̀ Reverend ló fìdí ẹ̀ múlẹ̀ Jerusalem náà ló lọ. A reverend established that, or was the founder. ojú yóò ní fọ́ ẹ kí hallelujah hallelujah. máa ká lọ títí di òní olónìí. Till Dáfídì sì today, wí pé Dávìdì náà sọ jẹ́ kí tábìlì wọn kí ó di ìdẹkùn jẹ́ kí tábìlì wọn kó di ìdẹkùn àti ẹ̀gẹ́ ẹ̀gẹ̀. àti ẹ̀gẹ̀ àti ohun ìkọ̀sẹ̀ àti ẹ̀san fún wọn Ahán. kí ojú wọn kí ó ṣókùnkùn kí wọn kí ó má lè rí wọn kí ó sì tẹ ẹ̀yìn wọn ba nígbà gbogbo. ẹ kí hallelujah. shout kí ni hallelujah. sáàmù yẹn ń ṣe èèyàn ọmọ Ọlọ́run tó ń súre lé wọn lórí ni. Is this a blessing? kí ni wọ́n ṣe ojú wọn fọ́ ẹ̀kún tẹ̀lé What have they done? They were blindfolded and cause followed. ojú wọn fọ́ ẹ̀kún tẹ̀lé They were blind and cause tójú wọn bá ríran kí followed. ló máa tẹ̀lé. If they see, then blessing will so follow. ìyẹn ni pé the important thing tọ́lọ́run alẹ́ yìí máa kọ́kọ́ ṣe fún wa náà ni pé kó ṣí wa ní ojú. The most important thing that God will do for us is to open our eyes. mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run alẹ́ yá sí wa lójú láàárọ̀ yẹn. And my prayer is God will open our eyes this morning. wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn dádì wa ti sọ lẹ́ẹ̀kan The man of God Jòhánù orí said this. ìkẹsàn yẹn That man at John chapter 9 tá a bí gẹ́gẹ́ bí afọ́jú láti inú ìyẹn. that was born blind right from the womb. ìjàkadì sáà ni ìjà Struggle all the time. ìjà ni wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ́mọ lọ́wọ́ pé Struggle. pé kì í sóhun. They were tó dá disputing wọn lọ bí him àwọn that òbí ẹ̀ léèrè pé sí ọmọ tẹ́ ẹ bí he is ni not the one or he Wọ́n was lọ́mọ not the táwọn bí one. And they called the parent, is this your child? And ṣé he said yes. afọ́jú lẹ́bí afọ́jú lábí. Did you give birth Ó to dá a báwo ló ṣe blind wá gbìnà man? báyìí? How then Ṣàlàyé fún did wa. he come across being ó ti dàgbà beside béèrè you? lọ́wọ́ ẹ Is matured enough to answer you? Ask àwọn him. ẹlẹ́sìn nìyẹn ojú wọn fọ́. Those are the religionists. They are Ọlọ́run dẹ̀ blind. fún wọn ní oore ọ̀fẹ́ àti àǹfààní And káwọn God kọ́kọ́ give jẹ́wọ́ Jésù them lólúwa tó the gbà. grace and privilege Wọ́n to jẹ́ confess him, for them to wọ́n ní ẹgbẹ́rẹ́ declare. lọ́wọ́ ó ti dàgbà. Ask him. ní He's tiwa matured ọmọ enough. wa ni. We know he's our Afọ́jú children, ni. he's our child, he's blind. We born him blind. ṣùgbọ́n torí pé wọ́n bẹ̀rù ẹ̀ ni But because they Wọ́n were lè fẹ́ afraid gba of òkú man lọ́dọ̀ ènìyàn. and they want to receive wọn ò lè jẹ́wọ́ Jésù lólúwa. praises from men, they cannot confess wọ́n bẹ̀rẹ̀ Jesus sí máa fa Christ. ọkùnrin yẹn káàkiri wọ́n ń fà á tẹ̀lé. They hold the hand of the ìgbà man. tó yá lónìí tí ẹ drawing- fẹ́ dọ́mọ ẹ̀yẹ ni Later he said, you want to become his disciple? wọ́n lọ́lọ́run lá mú ẹ wọ́n ló wá sọ ọmọ ẹ̀yìn lé ọmọ ẹ̀yìn Mósè ní àwa. so We are àti disciples àárọ̀ of ẹ̀yìn Ọlọ́run. Moses. We will get there this morning. nǹkan tó fọ́ wọn lójú Ọlọ́run God jẹ́ kó fọ́ wa lójú. blindfolded them. May he not blindfold ó dà us. inú ìfọ́jú yẹn gẹ̀lẹ́ Ọlọ́run àlàyé tí kò wá jáde. Even right from that blindfolding, God deliver us. ojú wọn fọ́ wọn lajú wọn ò ríran.
Their eyes were open, wọ́n náà yet they Mósè wọ́n cannot bẹ́ẹ̀ ni Mósè see. làwọn nítẹ̀ni yìí. They said they were disciples of Moses. For this man, we don't know where he comes from. Ẹ̀mọ̀bí tó ti wá. And the man said, "It's wonder." Still, this man opened my heart. Look at the teaching, the sermon there. Ever since the beginning of the world, àti ìrí ẹnìkan tó we have not seen a man open a blind man. Go and read the Old Testament. bí ẹnìkan mójú afọ́jú láradá A man májẹ̀mú láíláí kò sí. open a blind man's eye. Èlíṣà taari ó ní Ọlọ́run bá mi di wọn lójú fọ́ wọn lójú ojú ẹsẹ̀ náà lójú wọn Elisha that we saw, he said God should blindfold them. They not that if they were blind, but they were only blindfolded. ẹnikẹ́ni tó máa la ojú afọ́jú ó gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run. Anyone that must open the eyes of a blind man wọ́n làwọn must ìrántí Ọlọ́run be sọ lẹ́nu pé God. Ọlọ́run ṣẹ̀dá ẹ̀ ó tún dá. That is what the man of God was talking the other time, that God created fọwọ́ rábà yìí tó wá di He àbàtà spit ọ̀là sí lójú. on the soil and put it in the eyes of the nítorí ká mú man. lọ kó lọ wo He ojú ẹ̀. said he should go and wash the ó dẹ̀ ríran face. ó padà sí pé ní And orúkọ he láti was mú ènìyàn jáde. able to see, he returned to confirm the fact that Ògo dẹ̀ jẹ́ ti Ọlọ́run. man out of dust kí ni mo lóògùn sí ẹ̀yàn ọmọ and Ọlọ́run. glory become of God. bọ́n ṣe mọ́kùnrin yẹn nìyẹn wọ́n ní ọlẹ́sẹ̀ ni òun ṣẹ̀kọ́ fún wa. kúrò Said you ní are a sinner, move out of the wọ́n ti temple. jáde ìgbà tán ti He jáde was pushed Jésù wá lọ bá. out. Jesus Jésù lọ now pàdé went ẹ̀. to him to meet him. ó ní sọ gbọ́ ọmọ Ọlọ́run alààyè gbọ́. Do you believe the Son of God? ó ní ta ni ọmọ Ọlọ́run tí máa And the gbà man gbọ́. said, "Who is the Son of God that I will believe?" And Jesus said, Revelation. "I am the one." If it ọkùnrin is yẹn rà àánú that, gbà èyí náà rà àánú gbà. that man receive mercy Ọlọ́kùnrin and you yìí Ísírẹ́lì receive ni o. mercy. tí a bá lè sọ̀rọ̀ débẹ̀ láàárọ̀ yìí á sọ̀rọ̀ débẹ̀. If we were able to get there, Ísírẹ́lì ojú wọn sì máa la o. the Israelites, their eyes will still be open. so ẹ máa ka Bíbélì lọ. so Rárá, àwọn Farisí wa bá dún wọn bá Jésù. The Pharisees came Jésù ní to fún ìdí Jesus. èyí gan ni mo ṣe wá He sáyé. said, "For this reason, ìdájọ́ ni. I came to this káwọn ẹni tó world ríran to kójú wọn fọ́. for those who can see àwọn ẹni tó ríran blind, kójú wọn là. and those who are blind may see." náà wá bá wọn ní wò ó. And they Sáwọn came to afọ́jú ayé. him. Are we tí blind? mo rí ẹ sáńdà tó wọ̀ yìí bàtà I can see you with your sandal. tí mo rásọ tó wọ̀ yìí I tí ò ní see bí ìran you yìí. with clothes. mo rí ẹ báyìí sójú wa ṣẹwé àwọn ọba Does that mean are we blind Jésù also? ní tójú yín bá fọ́. Jesus said, "If you are blind, àá kó gbogbo ẹ̀ṣẹ̀ yín lọ sínú àìmọ̀. all your sin will be forgotten." Ọlọ́run dẹ̀ máa ń fojú fo ẹ̀ṣẹ̀ máa ń fojú fo ìdájọ́ mọ́ tẹ́ ẹ̀ṣẹ̀ bá ti wà lábẹ́ àìmọ̀. God will overlook sin when tí our ìbá sin sì is Jésù Olúwa forgotten. wa If not for Jesus, ìyà díẹ̀ ní Ísírẹ́lì jẹ Israel has still oríjì àgbélébùú faced yẹn the suffering. wọ́n ní ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ On kó wà that lórí wa. cross, they said, "Let His blood be upon us and our generation to come." ṣùgbọ́n ìgbà tí Jésù máa sọ̀rọ̀ When wọ́n ní bàbá Jesus dáríjì spoke, wọ́n He said, "God forgive, ẹbọ have ìrékọjá. mercy upon them, for they know ó not kó gbogbo ẹ̀ṣẹ̀ what wọn they are pátá doing." He ó kó lọ took sábẹ́ all their àìmọ̀. sin. He took it to under the innocency. sódà gbogbo àwọn tó wá pa Jésù àti tó jà tó wá pa For Jésù ignorance, ìgbàlà náà bẹ̀rẹ̀ rather. sí máa rí lọ ẹ̀yin náà rí ìgbàlà láàárọ̀ yìí. May you see bóyá salvation máa this karùn-ún morning. yẹn lọ. ará, ara èmi kò ṣáà fẹ́ kí ẹ̀yin kí ó wà ní òpè mi ò fẹ́ kẹ́ ẹ wà lópè ní ti ohun ìjìnlẹ̀ yìí. ẹ má jẹ́ kójú wa ẹ kí hallelujah Shout Hallelujah. hallelujah. ẹ má ignore ẹ o. Don't ó ní ignore ní ti the, ìjìnlẹ̀ yìí for this mystery. ọ̀yà Kí ẹ̀yin má bàa ṣe ọlọ́gbọ́n ní ojú ara yín. kẹ́ ẹ má bàa rò pé ẹ gbọ́n. Let Ìfọ́jú bá everyone think Ísírẹ́lì ní otherwise. apá kan ìfọ́jú bá Ísírẹ́lì ní apá kan. títí kíkún àwọn kèfèrí yóò fi dé. amen Amen. ẹsẹ̀ 25 náà kàn yàrá amen. Amen. so ìfọ́jú bá wọn lápá kan which You are is ìtumọ̀ ẹ̀ blinded ní in part. This is the meaning. a lè túmọ̀ ẹ̀ sí méjì It can be ìfọ́jú bá wọn kan double meaning. Some people Ìfọ́jú were bá wọn kan. blindfolded, while some tàbí ìbọ́jú were bá not. gbogbo wọn ní ẹ̀gbẹ́ kan Or majority of them were kì í ṣe total blindfolded blindness. in one part, not totally. nígbà tá a bí Jésù Olúwa wa When Jesus was born, wọ́n ní a gbé ọmọ yìí kalẹ̀ that this son fún ìṣubú is set up for the falling àti ìdìde and rise. kì í ṣe ìṣubú àti ìdìde lásán Not just ordinary àwọn falling tó and ṣubú rise. lára ẹ̀ lára Kristi Those who Àwọn náà máa ṣe kíni? stumble through him, àwọn náà máa dìde they are lára the Kristi same àwọn Kristi person náà ti máa that they dìde rise so wọ́n on kọsẹ̀ him. lára Kristi They stumble on him wọ́n dẹ̀ dìde lára Kristi and they roll. àwa náà bá yí lẹ́ni We àwọn tàlá ti ń also- dìde èèyàn ọmọ Ọlọ́run On whom are we rising up today? Amen. For Christ. a ní bàbá adéwòye lọ Asu Rock a pè lọ sí Asu Rock And mi ò the man gbọ́ of nísìnyí ẹni God tó was gbọ́ ló ń sọ invited lójú to inú mi Aso dẹ̀ Rock. dùn I was- a lọ sí Thanksgiving ẹ kí hallelujah He went there to thank a ní God. bàbá sọ pé òun pé 75 báyìí tó o bá sòótọ́ fún yín òun tanra oúnjẹ The ni man said, Oh, I'm Aso Rock 75 for now. If I didn't tell you the truth, I'm deceiving myself. But therefore, I have to tell you the truth. ó bẹ̀rẹ̀ sí máa wàásù bíbélì fún un He started preaching the gospel, Gbogbo wọn the jókòó. Bible.
Anìkan dìde wọn á dìde. He Anìkan will kúnlẹ̀ wọn á command them kúnlẹ̀. to rise up, to kneel down, and they will obey. Nínú ayé yìí ẹ̀yin ọmọ Ọlọ́run. In this world, Kí ló sọ Pásítọ̀ Adébóyè Ìdìbò sí dà? Ṣé pòfẹ́sọ̀ tó jẹ́ ni? what make him to be what he is today? Is it because he's a professor? Ẹ̀ ń pè mí ní pásọ̀ báyìí. You Ṣé call ilé me ìdílé wa ni? pastor? Is he our title, Ẹ kí our hallelujah. family title? Pé pásọ̀ yóò ṣe Bíbélì ló gbé wa di pásọ̀. Is he not the Bible? Àwọn yẹn kò mọ̀ wá bẹ́ẹ̀ ń gbòòrò. Even the people who are not known, who are not known, Bàbá alábẹ́rẹ́, bàbá they alájà, call me diverse bàbá ẹlẹ́wẹ́, names outside. bàbá aládìyẹ. Ẹ kí hallelujah. Shout Màmá lọ hallelujah. títí wọn ní bàbá ẹlẹ́ran. Nǹkan tán mọ̀ mí sí ní gbogbo. That is what they know me for outside. Ẹ tóbi lára Kristi. May you be great in Christ Ẹ tóbi. Jesus. So ojú wa ò ní fọ́. So wọ́n They kọsẹ̀ will lára not be blind. Kristi. They stumbled on Christ and they were blindfolded. Ṣùgbọ́n Bíbélì ní ká má ṣaláìmọ̀. Bible says we should not be ignorant. Kí ló fa ìṣubú wọn? What caused Tàbí kí their ló fa falling, ìfọ́jú wọn? or what caused A ti their sọ̀rọ̀ pé blindfolding. ìfọ́jú We òun ni pé ká talk má ríran. that Wọ́n lajú ní one tòótọ́ to be nínú ara. blind means, Kódà though wọ́n they fọ́ had gẹ́gẹ́ bí eyes ènìyàn. physically, they were wise as Ṣùgbọ́n nǹkan tó man. ṣe oore wọn ojú wọn fọ́ sí. But their goodness, they were unable to see. Nǹkan tó máa mú wọn tẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. What will make them to Wọ́n be fi ilẹ̀, acceptable unto wọ́n the gbé òdodo ara unto wọn ká. God, they forsake it, Tó bẹ́ẹ̀ tí Paul bẹ̀rẹ̀ they sí set máa sọ up their fún own righteousness. Paul ń To gbàdúrà the pé extent wọ́n fẹ́ ká that fà Paul ya kúrò lára was Kristi. weeping, that he was saying Tó bá jẹ́ he wanted ìfàhún ya ló máa mú ìgbàlà wá bá to be wọn. separated from Christ. If Ká his máa own gbàdúrà separation kí will sẹ́ẹ̀lì ní bring ìgbàlà. Sẹ́ẹ̀lì pé ó salvation lágbára. to Israel. For someone to be praying for salvation of Israel is a great Sẹ́ẹ̀lì thing. tó wà ní sọ́ọ̀sì Ọlọ́run jẹ́ kán rí gbàlà. For us to Sẹ́ẹ̀lì be praying ó for ti Christians lágbára. in this church that God should save their Àwọn náà ní lives is a ìlérí. great thing. They have the Àwọn náà ní promises, ìsọdọmọ. they have the Àwọn adoption, náà ní àwọn bàbá. they have the father, Àwọn náà ní májẹ̀mú. they have the covenant. Gbogbo àwọn gan náà lọ́lọ́run. They even God belongs to them. Síbẹ̀ Paul ń gbàdúrà. Even with Ọlọ́run that, jẹ́ kán rí gbàlà. Paul was praying for their salvation. Nǹkan tó dẹ̀ ń gbàdúrà fún náà ni pé kójú wọn kó ṣe kí. What he was praying for is for God to open their eyes. Ẹ kí hallelujah. Shout hallelujah. Màá wá sọ̀tàn díẹ̀ fún wa. Tell us just a little story. Bójú wọn ṣe ń fọ́ bọ̀. How Kó tó di pé wá the dé inú blindfolding Kristi. started till he get to Tójú wọn Christ. kúkú wá fọ́ tán pátá. And in Christ is totally blind. Ẹ rántí pé ìgbà tọ́lọ́run alààyè kó Ísírẹ́lì jáde ní Egypt. Remember when God brought them out of Egypt? Amen. Ó kó wọn jáde nínú oore ọ̀fẹ́. He brought them out of grace. Kì í ṣe nǹkan tá a ṣe. Not what we did. Kódà Bíbélì ni wọ́n kó wọn jáde kúrò ní ìdájọ́ Ọlọ́run torí òrìṣà làwọn náà ń bọ ní Egypt. Even Bible told us they were Only brought for out of judgment of Ó ní God Ísírẹ́lì because èkó ìfà ní Egypt. the Israelites, they were worshiping idol Ọlọ́run in àlèdè ẹ̀ bá Egypt. jà ní Egypt. And God is fighting idol in Kí Egypt. ló dé táńgẹ́lì ìparun yẹn tí ò dénú ilé wọn? Why is that angel of Ẹnì kan destruction gbọ́ not ẹbí wọn getting lọ to níwájú them? Ọlọ́run. God, Ewúrẹ́ tán pa. someone took their life in the presence of Ẹni God. ìrékọjá. That is the Passover. Tá a fi ẹ̀jẹ̀ rẹ̀ sí àtẹ́rígbà ilé. Which the blood was put on the lintel of the house and the pole in the Kò ní house. nǹkan kan tán ṣe ẹ̀yìn ọmọ They Ọlọ́run mú did òṣèré kankan o. nothing. They did nothing. Wọ́n ń jẹ búrẹ́dì wọn nulẹ̀. They were eating their food Wọ́n ń fi ewúro jẹ. with bitterly. Wọ́n dẹ̀ wà nulẹ̀. Ṣùgbọ́n And ẹ̀jẹ̀ ló they wà were níwájú ta in the tó house. sọ̀rọ̀ ohun rere nípa wọn. The blood was talking. So wọ́n jáde kúrò ní ìparun yẹn láì farapa. They moved out of that destruction on Ẹ̀kẹ́ hallelujah. time. Inú oore ọ̀fẹ́ lọ́lọ́run àlàyé tí kó wọn jáde. Wọ́n wá God brought them Nígbà tó out di oṣù to kẹta, praise. On the wọ́n third jáde ní month, Egypt. Bíbélì ni wọ́n dé Sinai. Bible said they got to Sinai. Ẹ̀kẹ́ hallelujah. Nígbà tán dé Sinai yẹn When they Ọlọ́run. got to Sinai, Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀ sí máa dé bá wọn. they Ẹ lè rí their kán tó problem dé Sinai started. yẹn Ọlọ́run ò bínú sí wọn. Wọ́n sẹ̀ God was not Ọlọ́run ò bínú angry, sí wọn. though they offended God, but they never angry. Ọlọ́run ò bínú sí wọn. God was not angry against them. Ṣùgbọ́n nígbà tá a dé Exodus ẹ wá bá mi kà á. In Exodus orí 19 Exodus chapter ẹ̀kẹsẹ̀ 19, kẹjọ verse 8. kẹ̀kẹsẹ̀ kẹwàá ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹwàá torí àkókò wa. Exodus 19, 8 and 10. gbogbo àwọn ènìyàn náà sì jùmọ̀ dúró dáhùn. Ẹ máa sọ Mósè dé níwájú Olúwa. Amen. Àwọn fẹ́ rí Ọlọ́run àwọn fẹ́ rí Ọlọ́run. Wọ́n sì wí pé God. ohun gbogbo tí Olúwa wí Ohun àwa gbogbo ó tó ṣe. Olúwa bá ti wí kí làwọn máa ṣe. All the commandments of God we will obey. Mósè sì mú ọ̀rọ̀ àwọn ènìyàn padà tọ̀ Olúwa lọ. Mósè wá ní Olúwa. Moses said, Lord, Olúwa sì fún Mósè pé Amen. ó Ọlọ́run ló rán Mósè ṣe ó bá bá wọn sọ̀rọ̀. God sent Moses. Nǹkan tó dẹ̀ bá wọn sọ ni pé spoke to Ọlọ́run them. ṣèlérí fún wọn. What he told them is that God promises Ó ní tẹ́ them. bá ti God tẹ̀lé mi, promised èmi them. Ọlọ́run. If you follow God Tẹ́ ẹ múnú èmi Ọlọ́run alààyè dùn. and you make me happy, Màá mú yín yàtọ̀ ní gbogbo orílẹ̀-èdè. I will make you different of out of Màá sọ all yín ní nations. orílẹ̀-èdè àlùfáà gbogbo yín lẹ́ máa rójú I will Ọlọ́run. make you a nation of the priests. You will see, all of you will be seeing the eyes of God. Nígbà tán sọ̀rọ̀ yẹn tán tí Mósè sọ̀rọ̀ yẹn tán After that word,
ní wàá sọ fún Mósè pé ó sórí gbogbo nǹkan tọ́lọ́run ti sọ. all what God has spoken. àtẹlẹ́ tó máa tó sọ. and the one that will speak we will do it. ibi tí wàhálà wọn ti dé nìyẹn. that is where their problem started. Mósè náà wá lọ síwájú Ọlọ́run. Moses went to God. living God. àwọn tó ní kí n lọ bá. those whom you sent me to. nǹkan tó sọ ni wọ́n ní gbogbo nǹkan tó bá ti sọ. àwa ṣe kí ni. this is their reply that whatever you say. wọ́n jáde lápẹ́ ọ̀run or they will do. ta ló lè sọ gbogbo nǹkan tọ́lọ́run àlàyé ta ló lè ṣe. who under heaven here can do all what God commanded. ìdí ni pé nǹkan tọ́lọ́run àlàyé sọ bẹ́ẹ̀ kò ní kọ́kọ́ yé wọn. that's number one. the meaning is they will not even understand fully the message, not to talk of doing it. so nígbà tó ti sọ bẹ́ẹ̀ tán ẹ wá kẹsẹ̀ tó tẹ̀lé. after saying that. nígbà tí Mósè bá wọn sọ̀rọ̀ kí wọ́n má gbà ọ́ gbọ́ pẹ̀lú láéláé. nígbà tí mo bá ń bá ọ sọ̀rọ̀. ẹ tún bẹ̀rẹ̀. Olúwa sì fún Mósè pé wò ó èmi tọ̀ wá nínú àwọ̀ sánmọ̀ sísú. inú kí lọ́lọ́run alẹ́ ló máa tọ́ wá. tẹ́lẹ̀ Ọlọ́run yìí tọ́ wá nínú àwọ̀ sánmọ̀ dúdú. before God do that a thick. lẹ́yìn ìgbà tó ti ṣèlérí àwọn ò mọ̀ wípé wọn ò lè dá nǹkan tọ́lọ́run àlẹ́ bá sọ. they don't know they cannot do whatever God commanded. àwọn rò pé nípa agbára wọn àwọn lè kó fi Ọlọ́run àlàyé ṣe. Ọlọ́run àlàyé ní torí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ níṣẹ́ ló yẹ kó jọ sí. because you said it they ought to have worshipped God. Olúwo ṣe o wàá bọ̀ adélẹ̀ lérí o ọ̀rọ̀ ìjẹ́ tó ṣe mọ́ wa lára pé kí ṣe nǹkan tó yẹ kó ṣe. will be fulfilling our life. wọ́n ní wọ́n á ṣe. they said they will do it. Ọlọ́run àlàyé wa ni mo kúrò ní gbangba báyìí mo bọ́ sínú òkú. God said I move out of the tẹ́ ẹ bá kà síwájú ìgbà tó máa gbófin yẹn délẹ̀ tí mo sì máa gbófin yẹn òfin ò tí ì dé ìgbà yẹn o ìgbà tí mo sì máa gbófin yẹn wá. by the time the law will come. mo ti sọ bí ìyẹn wà ní Exodus 32. ìgbà tí mo sì máa mófin yẹn sọ̀kalẹ̀ wá láti ní òkè. the law will be brought to them. òfin tọ́lọ́run àlàyé kan wọ́n ti rú mẹ́ta gan mẹ́. even the law. kófin yẹn tó dé kí ni mo ní wọ́n ti sẹ́yìn Ọlọ́run. of it even before the law came. wọ́n ti mú màálù wọ́n ti rọ màálù kalẹ̀. they made an image. wọ́n ti ní Ọlọ́run mìíràn lẹ́yìn Ọlọ́run. another God representing God. ìbéèrè ni wọ́n ń jẹ wọ́n mu wọ́n ń di sékìní wọ́n di dèjò Kọ́ríńtì ló jẹ́ ká wá mọ̀ wípé òrìṣà náà ń bọ̀ wọ́n kò gbọ́dọ̀ bó òrìṣà. wọ́n ti balẹ̀ jẹ́. the book of Corinth that make us to understand that what is idol. tó wà ní òfin kó ṣe kó bọ̀. fornicate that is in the law. ibi tá a bá ti ń ṣe pati kó máa tẹ̀lé èèyàn ọmọ Ọlọ́run. anywhere we are feasting. wọ́n túra wọn sí o. they open themselves naked. tẹ́ ẹ bá ka jẹ́ Exodus 32 yẹn délẹ̀ èèyàn ọmọ Ọlọ́run. Ọlọ́run ní Mósè àgọ́ tí mo gbé sáàrin wọn wá gbé kúrò láàrin wọn gbé lọ sẹ́yìn ibùdó. mo jáde kúrò láàrin wọn gbé lọ sẹ́yìn ibùdó. the ark out of their midst and to the outside the city. tẹ́lẹ̀ àárín wọn lọ́lọ́run àlàyé gbé sí. before it was in their midst. 3,000 yẹn kọ́kọ́ kú. in Exodus 32 about 3,000 people died. Ọlọ́run wá ní àgọ́ yìí èlò tó jẹ́ ìfarahàn Ọlọ́run láàrin wọn. tabernacle. bá mi gbé lọ sẹ́yìn ibùdó. take it out of the city. bẹ́ẹ̀ ló bọ́ lọ́wọ́ wọn kò ní bọ́ lọ́wọ́ yín. may not fall from you. òfin ló fà á. it is law that caused that. kí ni mo ló fà èèyàn ọmọ Ọlọ́run. kéèyàn sọ pé òun máa mú òfin Ọlọ́run àlàyé ṣẹ. for someone to say we fulfill the law of God. ṣé ẹ rí òfin wà wá very nasty very nasty. òfin ó le lọ́pọ̀lọpọ̀. very nasty. alẹ́ nìkan kó wo pension jẹ lọ́jọ́ sí Nàìjíríà. someone embezzle the pension fund. gbogbo pension wọn ló kó jẹ. ǹjẹ́ millions àbí billions. ó kó billion jẹ ìgbà tó ń dẹ̀ délé ẹjọ́. and when they got to the court. amen. adájọ́ ní kó lọ san how many thousand adájọ́ ní kó lọ san. amen. wọ́n ní kó lọ san 1,000. àwọn èèyàn wá ń bínú pé àwọn adájọ́ yẹn yẹ̀yẹ́ ni rárá kò sófin tó gbèdè. people are now angry that is nonsense. òfin tó gbèdè there is no law binding it. the law that you have binding. kí ni olófin yìí ṣe. that is the limit of the law. àwọn wọ̀nyí wọn ò mọ̀ pé wọn ò lè ṣòfin Ọlọ́run. they don't know this people don't know they cannot fulfill the law of God. tí bá gbé mẹ́wàá péré fún wọn. and God knew that if he give them 10. Ọlọ́run kọ́kọ́ ọ̀nà mẹ́wàá yẹn fún wọn. ẹgbàá mẹ́wàá yìí kẹlẹ́ ọmọ sínú kí n máa wò. try this 10 first. o lè dá ṣe ìjọ tó fi ń bọ̀. the day the law was coming. wọ́n ti ń tẹ̀mọ́lẹ̀ gẹ́gẹ́ fún tó dé. even ever before he came. ká ní Mósè ò fọ́ òkúta yẹn lọ́jọ́ yẹn yọmọ Ọlọ́run. you know that Moses broken that table that day. torí ìdájọ́ àṣẹlẹ̀ lórí wọn. because judgment would have come immediately. so wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. that was how they started. so ẹ bẹ̀rẹ̀ sí máa rí lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run alẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹ wọ́n ìyà. after that God started punishing them. problem upon problem. torí òfin ti dé. because law is now at hand. where there is no law there is no sin. so wọ́n tẹ̀síwájú. you are moving forward. ẹ wá discover dáadáa pé ìfọ́jú yìí. this ó wá bẹ̀rẹ̀ blindness started. ó wá tẹ̀síwájú ní kọ̀ọ̀kan
màá trace ẹni kọ̀ọ̀kan àwọn around the up. And then ẹ kí hallelujah. Conclude. Nígbà tí Mósè máa kú èèyàn ọmọ Ọlọ́run ẹni pé Mósè emphasize kìíní kan. Moses was emphasizing on something. Deuteronomy 34. Ìwé Deuteronomy ẹsẹ̀ ìkeje ẹsẹ̀ ìkeje rẹ̀. Deuteronomy 34 verse 7. ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n orí kẹrìnlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkeje rẹ̀. Mósè sì jẹ́ ẹni 100 ọdún. Mósè sì jẹ́ ẹni 100 ọdún. Nígbà tí ó kú. Nígbà tí ó kú. Ojú rẹ̀ kò ṣe bàìbàì. Ẹ kí hallelujah. Shout hallelujah. Kí ni alójú ẹ̀sẹ̀ èèyàn ọmọ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni agbára rẹ̀ kò dínkù. Agbára natural force yẹ ó wà síbẹ̀síbẹ̀ títí dèní ìṣe kò wá síbẹ̀. Wọ́n ní ojú ẹ̀ ò fọ́ kí ni ìtumọ̀ ẹ̀? Eyes was not dim. Ẹ máa ń sọ òfin Ọlọ́run alààyè dára. The law of God is good. The law of God is good. Òfin Ọlọ́run dára. The law of God is good. That's according to Romans chapter 7. Kẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹtàlá. From verse 13. Olùfin Ọlọ́run dára. The law of God is good. Problem tó fún ni ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín láàárọ̀ yìí. The problem of the law is tí sọ̀rọ̀ nípa òfin. When I'm talking about law. Mo ń sọ̀rọ̀ nípa òfin mẹ́wàá. I'm talking about 10 laws that are written on the table. Òfin dára. The law is good. Òfin pé. The law is perfect. Wàhálà tó fi ní ni wípé ó pé. The problem he has is that it's perfect and will not change. Bíbélì pè ní ọkọ. Bible call him. Tó jọba lórí Ísírẹ́lì tó dẹ̀ jọba lórí gbogbo àgbáyé. That is ruling upon Israel and all the nations of the world. Ọkọ tó wà nínú ilé tó jẹ́ pé nǹkan tó bá ti sọ kò ní bend. The husband that is in the house, whatever he says, no change. My wife press my cloth for me, not rough. If it's rough, then problem. Give me a hot food, but it must not burn my tongue. The moment the food burn my tongue, he would sit down and will not touch it. That is law for you. Law is telling us that this is what you can do, but the law will not help you to do it. Maybe we understand the bit of it. Law will teach you this is what you should do. This is what God is expecting from you. But the law itself will not help you how to do it. Or he will cross legs sitting down there. He will be looking at you. You fall down. You better stand up. You will not lay my bed well. Will that house become? So òfin dára Mósè ò fọ́jú. Amen. Ṣùgbọ́n àwọn tó wá tẹ̀lé Mósè mo fẹ́ tẹ̀lé fún yín. Who follow Moses? Tán jẹ́ pé wọ́n ń ṣàkóso lórí Ísírẹ́lì nípasẹ̀ òfin yìí. They are ruling Israel through this law. Nǹkan tó máa gbẹ̀yìn wọn ni pé wọ́n máa fọ́jú. They will be blindfolded at last. Ìjìnlẹ̀ ìfọ́jú Ísírẹ́lì là ń sọ̀rọ̀ lé lórí. Today we are talking about the mystery of blindness of Israel. Nígbà tí Mósè bá tiẹ̀ ló kóra ẹ̀kọ́ lórí. When Moses died, Joshua kó wọn délẹ̀ lérí. Joshua took them to the promised land, but he never gave them rest. Wọ́n ní wàhálà kan ṣoṣo tí Joshua ní àbí ìṣòro tí Joshua dá kalẹ̀ ni pé kò ní ẹni tó máa fi ṣẹ́lẹ̀ lọ́wọ́. The greatest problem that Joshua created was no one to hand over to. So ó sì jọba tiẹ̀ gbà tó máa lọ orí ẹ̀yẹ ní tẹ́ bá máa sìn. Bóyá Ọlọ́run ni bóyá Èṣù nítèmi àti ilé wa Ọlọ́run la máa sìn. Whoever you want to worship, àwọn náà ní Ọlọ́run la máa sìn. Serve God. Ìgbà wo lẹ̀ tán tí Joshua lọ táwọn ọ̀nà yẹn bá ti wọn lọ. Those generations pass away, they return to idol. Ọlọ́run alààyè wá kún wọn sábẹ́ àwọn onídàájọ́. God now ẹ máa ń gbọ́ onídàájọ́ lórílẹ̀-èdè. When you are hearing about judges, what do the judges sit with? They sit with law. Ẹ kí hallelujah. Shout hallelujah. Tí wọ́n bá ti rú òfin Ọlọ́run alààyè àtàwọn sóko ẹrú. Anytime. Adájọ́ kan á dìde á gbà wọ́n. Tí wọ́n bá ti gbàdúrà á gbà wọ́n. Ẹ padà sínú òfin. Another person will rise up to redeem them and they will return to God. Ọlọ́run alààyè ni à. Mo ń tẹ̀sí yín lọ́wọ́ ni. God said I'm trying to tell you. I brought you under the judges. I want to see maybe you do they do good? Onídàájọ́ tó kàn ti ẹgbẹ̀yìn jù láàrin wọn. Ẹ jẹ́ kí n sọ. The last judgment. Ìwé onídàájọ́ orí 16. In chapter 16 of the book of Judges. Book of Judges chapter 16. Ẹsẹ̀ 17 to 21. 17 to 21. Yóò sì sọ gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ̀ fún un. Wọ́n sì wí fún un pé abẹ kò kan orí mi rí. Nítorí pé Násírì Ọlọ́run lè mí ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá orí mi. Tá a bá ti fa irun yìí. Nígbà náà lágbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi. Èmi ó sì di aláìlera. Ẹ máa ká lọ. Èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Bẹ́ẹ̀ sì Dèlílà rí i pé
ó sọ gbogbo ọkàn rẹ̀ fún un. Ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Fílístínì wípé ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí tó tún sọ gbogbo ọkàn rẹ̀ fún mi. Nígbà náà ni àwọn ìjòyè Fílístínì wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n sì mú owó lé ọwọ́ wọn. Ó sì mú kí ó sùn lé eékún rẹ̀. Ó sì pe ọkùnrin kan. Ó sì mú kí ó fá ìdí irun méjèèjì orí rẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí pọ́n lójú. Agbára rẹ̀ sì ti lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Orúkọ ẹ̀gán ti jáde nìyẹn, ibi tó orúkọ Dẹ̀láílà ti jáde nìyẹn. That is where the name of Delilah come out. The afflictor, may you be delivered from affliction in Jesus' name. Excuse him. Gbàtọ́ ya ni it's enough. Ó tó gẹ́, màá sọ fún ẹ. I will tell you. Ìwé tí wọ́n ń tán. Ṣùgbọ́n nígbà tó fòrò ẹ̀mí ẹ̀ tán, but when it threatened him, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n gé orí ẹ̀. Ó yá. Wọn ò kà mọ́. Òun sì wí fún un pé àwọn Fílístínì dé. Sámsónì àwọn Fílístínì dé. Sámsónì. Ó sì jí kúrò ní ojú oorun rẹ̀. Ó sì wí pé èmi ò jáde lọ bí ìgbà ìṣáájú. Èmi yóò jáde lọ bí ìta àtijọ́. Kò sì mọ̀ wípé. Kí èmi kí ó sì gbọ́n ara mi. Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ òun. Àwọn Fílístínì sì mú un. Wọ́n sì yọ ọ́ ní ojú méjèèjì. Ẹ wo bí tẹ́kọ̀ wọ́n lẹ́yìn ọmọ Ọlọ́run. Kí náà ni wọ́n sẹ̀yìn ọmọ Ọlọ́run? Wọ́n gbé láàyè. Wọ́n dẹ̀ yọjú ẹ̀ méjèèjì. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti yọjú ẹ̀ tán, àti fáwọn orí ẹ̀ gbọ́ ẹ̀tọ́ rẹ̀. So ó ti dá fọ́jú. That was their last judge. Níṣẹ́ náà fọ́jú ẹ̀yọ́ láàyè báyìí. His eyes were plucked out. Àwọn amòye ọjọ́ tó wá lu ẹ̀yìn ọmọ Ọlọ́run. We don't know how long he spent with them. Ẹ̀yin náà máa worú condition yẹn. Kì í ṣe pé bóyá ó fọ́jú láti inú ìyá ẹ̀ wá o. Know that he was blind. Bóyá ọ̀bẹ gbígbóná náà kìbọn náà. Maybe it was hot knife they used. We be groaning. Wọ́n sàn fa yọ, wọ́n fojú bí yọ, wọ́n fa ti bí yọ. Bẹ́ẹ̀ náà wá block out the two eyes. Ẹ kí hallelujah. Hallelujah. Wọ́n wá jù sínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n sì mú sọ̀kalẹ̀ wá sí Gásà. Wọ́n sì fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ idẹ dè é. Amen. Ọwọ́ ayé ò ní bà yín. Wọ́n yọ ojú ẹ̀ báyìí. Láàyè. That was their last judge. Was plucked out. Onídàájọ́ wọn tó kẹ́yìn nìyí. Ọlọ́run àlẹ́ wọ́n lóde. George ti parí iṣẹ́ tiẹ̀. Jẹ́ kí káwọn àlùfáà wá. Ẹ̀rẹ́ ti pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àlùfáà ló ń jọba. Before it is the priest that reigns as king. Tani mo ló ń jọba ẹ̀yìn ọmọ Ọlọ́run. Ẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run náà ló máa ń jọba. Nílẹ̀ Yorùbá àlùfáà ẹ̀dẹ̀ ń jọba. The work of God. Ìyẹn ni pé àwọn olè sọba. Àwọn ló bí ọba. Àbí kìí ṣe nǹkan tó tún wà nìyẹn. Àwọn ló bí ọba. Àwọn òdẹ̀ dọ̀bálẹ̀ fọba. Torí ọmọ inú ẹ̀ ni. That is the herbalists don't normally prostrate for the king because he is the son. Ṣùgbọ́n kẹwàá rí babaláwo tó ń tún jọba nílùú. Ó lé o. But for you to see a herbalist being a king in a town. Àlùfáà ló ń jọba. It is the priest that normally àlùfáà ló ń ṣàkóso ìlú. It is the priest that normally rules the town. àlùfáà tó máa ṣàkóso ìlú. The last priest. Òun náà ni Eli. Was Eli. Okay, hallelujah. Nígbà tá a dé 1 Samuel chapter 3 verse 2. 1 Samuel chapter 3. Kí àwa wò náà. 1 Samuel chapter 3. 1 Samuel chapter 3 verse 2. Ó sì ṣe ní àkókò náà. Eli sì dùbúlẹ̀ ní ipò tirẹ̀. Ó dùbúlẹ̀ ní ipò tirẹ̀. Ojú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí í ṣókùn. Kí ni lójú ẹ̀ ń ṣe èèyàn ọmọ Ọlọ́run? Tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Ẹ kí hallelujah. Shout hallelujah. Òun náà dá fọ́jú kalẹ̀. He became blind. Kí ni Eli ìjókòó tí èèyàn ọmọ Ọlọ́run? Òfin. What is Eli sitting with? Ní kẹyìn ọjọ́ ayé ẹ̀. At the end of his day. Àwọn àlùfáà wá dé oṣù gbá àwọn àlùfáà tó dé Ọlọ́run ti wá pín. The priest came eventually, but God has divided the world. Lè rí lẹ́yìn yẹn mọ́ kó jẹ́ pé àlùfáà ló tún máa ṣèjọba. You cannot see after that the priest to rule. As he died, the Israelite came. Ọlọ́run alààyè wá gbé èsì kúrò lọ́wọ́, ó gbé èsì, ó fa Samuel jáde gẹ́gẹ́ bí wòlíì àkọ́kọ́. God brought out Samuel as the first. Mi ò ní sọ̀rọ̀ wòlíì yẹn prophet. Ẹ kí hallelujah. I will not talk about the torí prophet wòlíì wọn tó gbẹ̀yìn, òun ni Jésù Olúwa wa. Because their last prophet was Jesus. Òun ò fọ́jú o, ṣùgbọ́n bàbá ọlọ́pàá Jésù kí n náà ṣe fún ẹ̀yìn ọmọ Ọlọ́run. Wọ́n dì ní ojú. But when they want to kill him, wọ́n wá gba létí. His eye. Wọ́n ní sọ tẹ́lẹ̀ fún wa ẹni tó they slap him, they prophesy for us. Wọ́n dì ní. They rap his pay. Ṣùgbọ́n Ọlọ́run ti wá yàbá ìyá àwọn Ísírẹ́lì wá kúrò àwọn jọ. Israelites now gather themselves. We are telling you the story of how Israel become blind. Afẹ́ dàbí gbogbo orílẹ̀-èdè.
They said, give us king. We want to be like other king. Samuel ní ọba lẹ́bẹ̀rẹ̀ Ọlọ́run ní fi wọ́n lẹ̀. Samuel said, you are requesting for king. God said, in my plan, I have a plan for them. Ṣùgbọ́n wọ́n fi ọba tó máa dàbí ẹni tó dàbí ọba ayé. They want a king that will be like that of the world. Ẹni táwọn èèyàn máa rí tó máa sọ pé sàdánkátà. The person that people will honour that this is a king. Ẹni tó máa sì fẹ́ inú wọn. Someone that will do their will. Ọlọ́run lòun fi fún wọn nínú ìbínú. God said he gave it to them in his wrath. So ó fún wọn lọ́ba. He gave them king. Ẹ wá wo the last ọba wọn náà. And their last king. Ìyẹn àárín yẹn kà nínú Jeremiah 38 ẹja kà. In the book of Jeremiah chapter 38. 39 ẹsẹ̀ 4 to 8. Ìwé Jeremiah orí kọkàndínlógójì. Ó sì ṣe ẹsẹ̀ kẹrin sí kẹjọ. Nígbà tí Sedekiah ọba Juda àti gbogbo àwọn ológun rí wọn. Tọ́rí àwọn ará Bábélì tán tó wọ̀lú. Nígbà náà ni wọ́n sá. Kí ni wọ́n ní wọ́n ṣe ẹ̀yìn ọmọ Ọlọ́run? Wọ́n sá. Wọ́n sì jáde kúrò ní ìlú ní òru. Wọ́n jáde kúrò ní ìlú ní òru. Wọ́n gba ọ̀nà ọgbà ọba àti ẹnubodè láàrin odi méjì. Wọ́n wá lọ lọ́nà. Wọ́n sì jáde lọ ní ọ̀nà pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ará Kádíà lépa wọn. Wọ́n lépa wọn. Wọ́n sì bá Sedekiah. Wọ́n bá Sedekiah ọba. Ní pẹ̀tẹ́lẹ̀ Jẹ́ríkò. Nígbà tí wọ́n sì mú un. Wọ́n mú un. Wọ́n mú un gòkè wá sọ́dọ̀ Nebukadnesari. Wọ́n wá mú un wá sọ́dọ̀ Nebukadnesari. Nebukadnesari ọba Bábélì. Ní Ribla ní ilẹ̀ Amati. Níbi tí ó sọ̀rọ̀ ìdájọ́ lórí rẹ̀. Ló wá pé ìdájọ́ lé lórí. Nígbà náà ẹ bá àwọn ọmọ tó ṣe fóun náà o. Nígbà náà ni ọba Bábélì pa àwọn ọmọ Sedekiah ní Ribla níwájú rẹ̀. Ǹjẹ́ mọ̀ pé nǹkan tí bàbá yìí rí gbẹ̀yìn èèyàn ọmọ Ọlọ́run. What this man saw. Ibùdó ní báwa olórúkọ Jésù. May even not befall us. Ṣé ara àwọn ọmọ ẹ̀ tó yẹ kó jọba? All his children that ought to have ruled after him, they were killed. That was the last. Kí ni wàá ṣe fóun náà? Pẹ̀lú ó fọ́ Sedekiah ní ojú. Kí ni ló ṣe ẹ̀yìn ọmọ Ọlọ́run? Ó sì fi ẹ̀wọ̀n dè láti mú lọ sí Bábélì. Ó fọ́ ní ojú. Yẹn ni kó yọjú ẹ̀. Which means broke out his eyes and shamed him. Ó gbé lọ sí Bábélì. And he sent him to Babel. Babel. Ọba tó gbẹ̀yìn nìyẹn. That was their last king. Àwọn ọba mi wá wá o. Ṣùgbọ́n ní ti lóòótọ́ Ọlọ́run. Àwọn Gẹ̀dáláyà wà gbogbo wọn wà gbogbo wọn wà. Ọlọ́run alààyè ní Jẹkonáyà gẹ̀ tó wà mẹ́. Ọlọ́run alààyè ní ẹ̀pẹ̀ láàgàn kò ní bímọ lórí ìtẹ́ yìí. God said calling him barren, he will never have upon this throne. Wọ́n ti finá sun tẹ́ḿpìlì nínú ètò Ọlọ́run ilẹ̀ ti gbẹ. In the plan of God, everything is dried already. Ìfọ́jú dé bá wọn. Blindness came upon them. May you not be blind. Nǹkan tó bá yẹ dẹ̀ ń ṣe ni wípé what the king was doing is that he never followed the law of Moses. Afọlójú. He was agbélọ Bábélì. Eyes was plucked out and was taken to Babel. Amen. Amen. Ẹ kí hallelujah. Shout hallelujah. So Ọlọ́run ẹlẹ́dàá ó ti fi pòwe bẹ́ẹ̀ yẹn. God has made it a parable for all. Pété ẹ bá ti ń wò ó. As we are kò sí looking at ẹnikẹ́ni it, tá a máa dá láre nípasẹ̀ iṣẹ́ òfin. no one can be justified Kò through sí the ẹnikẹ́ni tó law. máa ríran nípasẹ̀ No iṣẹ́ one òfin. can see through the law. Kódà ẹni tó bá ti jókòó ti iṣẹ́ òfin Bíbélì ní Anyone that ìbòjú wà sees lójú the wọn work ti of the law, there is a veil before them. tó cover ojú wọn. There is a So veil ìṣubú covering tó bá their Ísírẹ́lì eyes. ìṣubú bá wọn nítorí pé wọ́n tẹ̀lé Ọlọ́run alààyè gbòfin kalẹ̀. The Mo ò dé falling kúta of ṣe. Israelites came Torí upon àwọn rò them because wípé of the law that they cannot Ọlọ́run bẹ́ẹ̀ gbẹ́wàá handle. péré fún wọn. They thought they can handle it, but they Náà were bá tẹ̀tẹ̀ unable. tí ẹ rí nǹkan tó fi wà fún ẹ̀yin ọmọ Ọlọ́run. The purpose of law, Ẹ kí hallelujah. shout hallelujah. Nǹkan tó fi Ọlọ́run alààyè wà fún tọ́lọ́run alààyè gbé kalẹ̀. The purpose of the law. Gàlátíì orí ìkẹta ẹsẹ̀ 19 ẹ̀ka. Galatians chapter 3 verse 19. Gàlátíì orí ìkẹta ẹsẹ̀ 19. Galatians nítorí bí 3:19. ìjògùn náà bá ṣe ti Rárá òfin. 3:19. Ǹjẹ́ kí a ní òfin? Kí ni ìtumọ̀ kí what is the function of the law? Kí ni òfin wá ṣe gan-an? Ọ̀ya A fi kún un nítorí ìrékọjá. ṣé ẹ rí fífikún yẹn léde Greek tó gbé jáde bí ìgbà tí èèyàn yọ wọlé gẹ́gẹ́ bí olè. When someone does Nítorí kí la ṣe mú wá ẹ̀yin ọmọ Ọlọ́run? judge Nítorí ìrékọjá. Kẹ̀sì bá lè di púpọ̀. Ó yá. came out. Títí irú ọmọ tí a ti ṣe ìlérí fún yóò fi dé. Róòmù orí ìkẹta ẹsẹ̀ 19. Romans chapter 3 verse 19. Àwa sì mọ̀ pé Àwa mọ̀ pé ohunkóhun tí òfin bá wí, ohunkóhun tí òfin bá wí ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin. gbogbo àwọn tó wà lábẹ́ òfin pátá ló ń bá sọ̀rọ̀ Kí gbogbo ẹnu kí ó lè pamọ́. kí gbogbo ẹnu kó lè pamọ́. Àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Ṣètì bẹ́ẹ̀ yẹn nǹkan tó fi wá sí nìyẹn o. Kí That is gbogbo the ẹnu kó ṣe kí ni? purpose of law. Kì í ṣe pé kó mú èèyàn
For everyone to be silent, know that we should be justified before God. Ọlọ́run ò kó fi yẹn kalẹ̀ kán bá lè pamọ́. The law is not there for them to keep kó fi yẹn kalẹ̀ it, kán bá lè rú. but for them to break the kán wá law. rí i pé àkúrẹ̀tẹ̀ ni wọ́n wò lè dá And sí. then for them to know they cannot handle the àwọn law apá wọn wá themselves. máa wò ó wọ́n máa ké ìjọ wo lolùgbàlà máa dé. And they will now be shouting, when will the Savior irú come? ariwo tí Paul pa yẹn làwọn náà wọ́n First máa ta. cry of Paul. pé èmi ẹni Same èké thing that I, pé ta ni yóò gbà mí lọ́wọ́ ẹran ara the wọn. man who will deliver me from this death flesh. torí ara wa ibẹ̀ lòfin ti ń ṣiṣẹ́. Because lọ́ọ̀rù wa lọ sínú ìdè. God work in our flesh that take us to ẹ kí bondage. hallelujah. àwòmọ́ni tó fi dẹ́ẹ̀ ní ni wípé o gbọ́dọ̀ pa gbogbo ẹ̀mọ́ kó tó dẹ́ni ìbùkún. gbogbo òfin All the law, the greatest thing of them is you must keep them before you can be blessed through them. sì mú bá wa sọ̀rọ̀. Am I talking to us? gbogbo òfin Ọlọ́run bó ṣe pọ̀ tó yẹn All the ẹnikẹ́ni law kó of tó dẹ́ni God, ìbùkún. á because pa gbogbo ẹ̀mọ́. before you can be blessed under Gẹ́gẹ́ the bí law, orílẹ̀-èdè you wọ́n must gbọ́dọ̀ keep pa them gbogbo all. ẹ̀mọ́. As a nation, they must Yes, keep yes, yes. they must keep them all, and it's impossible. amen. ṣùgbọ́n ẹyọ kan péré ló need You láti rú need only one. kó tó dẹ́ni ẹ̀gbin. You need to break just one of the law. mo rò pé rí yàtọ̀ nínú méjèèjì. Because mú gbogbo òfin yìí iṣẹ́ fulfill tó bá lè dẹ́ni all the law for you to be blessed. pàkànjẹ́ inú ẹ̀ kó lè dẹ́ni The ẹ̀gbin. moment you break one of them, you become so a cop. kẹ́nikẹ́ni bá wá dìde tó bá pa mẹ́sàn-án mọ́ mẹ́wàá If yẹn anyone now rose up and keep 9 of 10, tó wá mẹ́yọ kan tó pàjẹ́ and you now break one, ó dẹ́ni ẹ̀gbin àbí kò dẹ́ni ẹ̀gbin. become a cursed Jacob man. yẹn jáka Let's read James chapter the 2. book of James chapter 2. nítorí ẹnikẹ́ni tí ó bá pa gbogbo òfin mọ́ tí ó sì orí rú ọ̀kejì ọ̀kan lẹ ti gbé yẹn ẹsẹ̀ kélo lẹ ti gbé verse 10 ẹ bẹ̀rẹ̀ látẹsẹ̀ kẹsàn-án. ṣùgbọ́n Mhm. bí ẹ̀yin bá ń ṣe ojúsàájú ènìyàn Ẹn, ẹ̀yin ń dẹ́ṣẹ̀ mhm. a sì ń dá yín lẹ́bi nípa òfin bí arúfin Ahán. nítorí ẹnikẹ́ni tí ó bá pa gbogbo òfin mọ́ ẹnikẹ́ni tó bá pa gbogbo òfin mọ́ tí ó sì rú ọ̀kan tó bá wá rú ọ̀kan ó jẹ̀bi gbogbo rẹ̀ ó jẹ̀bi gbogbo rẹ̀ nítorí ẹni tí ó wí pé nítorí ẹni tó wí pé má sì ṣe panṣágà ìwọ tó ní kó má sì sàmọ̀ pé òfin mẹ́wàá nìyẹn má sì pa ságà òun ló sì wí pé òun ló wí pé má ṣe pànìyàn má sì pànìyàn ǹjẹ́ bí ìwọ bá ṣe panṣágà ó sì pa ságà ṣùgbọ́n ó pa ṣùgbọ́n tí ìwọ pa ǹjẹ́ bí ìwọ kò bá ṣe panṣágà ṣùgbọ́n tí ìwọ pànìyàn ìwọ di arúfin. ó ti bọ́ sábẹ́ ìdájọ́ ó bọ́ sábẹ́ ẹ̀gbin. Now under judgment and under so cause. àwa discover pé nípa òdodo òfin kò sẹ́ńtà lè dá láre We lọ́dọ̀ now Ọlọ́run. discover through the righteousness of law, no one Ẹnìkan can be ṣoṣo ló wá. justified before God. Only one came. nípa ẹ̀gbọ́n rẹ̀ sí Ọlọ́run Through his àti sí obedience to òfin God Ọlọ́run and to nìkan the law ló of mú sí ẹni God. gbogbo àgbáyé. He is the only one that tá a bá fulfills the tẹ̀tẹ̀ wá mú law gbogbo in òfin the whole sẹ́yìn world. tẹ̀tẹ̀ wá nú bíbélì Even ìgbà if we fulfill all the law, there is one of them in the Bible. kódà òun ni bàbá Élì yìí ló rọrùn sí. He was the one that this man olùdarí kan bá bí ọmọ tó was yẹ in jàǹdùkú tó yẹ trouble. kò kí If anyone give birth to a vagabond gẹ́gẹ́ bí tó ní kàkà child lóru ìjẹlò or stubborn tó bá yé child, wèlé ẹ kí hallelujah and tọ́mọ kan bá yé wèlé if a child become devilish, ó lóun àtìyẹ́ wọn á mú ọmọ yẹn wá fún àwọn adájọ́ ní ẹnu ibodè. they will bring the child to the judge under Ọmọ yìí o, Yahoo ló ṣe. that this ọmọ yìí ó ti lọ boy ya tattoo sápá o is a àmọ́ ìyá ìmọ̀lẹ́nu ọjọ́ vagabond. mẹ́ta yìí We don't jẹ́ know ló ṣe what nínú he's ilé ìwé doing. jẹ́ ló ṣe He's just ó ti wá yí calm. padà kó bá rẹ̀ nínú ilé We are staying. He's Àwa no more pásítọ̀ loving wọ̀nyí with ti ṣe God. wèlé. We discover he's now àá mú satanic. lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ní ẹnu bodè He will take it, àwọn àgbààgbà wá sí take the kí child, bàbá to yìí the gẹ́gẹ́ bó bá elders kókò tá at tó máa the sọ gate. ẹ sọ His fún mi father ó will yẹ be ní the rẹ́kọ̀dù first ẹ̀ to nínú stone bíbélì him. Tell wọ́n ṣe yọ̀kan bẹ́ẹ̀. maybe you see any such thing. nǹkan tọ́lọ̀ wà láyé retí lọ́dọ̀ Élì nìyẹn gbà That fún is ọmọ what ẹ̀ God was expecting from Eli Ọlọ́run ò when sí, his children Ọlọ́run become fà- vagabond. And Ọlọ́run fà yà mọ́ when nìdí. God didn't see it, kò he sí told ẹnìkan him, no one tó lè pa gbogbo òfin mọ́ can keep all the law. kí bàbá kó mú ọmọ ẹ̀ kó sọ̀kúta lù For a man to take his own kí ni Yorùbá máa ń sọ son Yorùbá and lọ́rùn kill wọ́n ní àyè mọ́ ọmọ búburú ká fi fún kíni ṣe bí Mósè o Not that proverb is not applied to the law of Moses. ẹ kí hallelujah Ọlọ́run dẹ̀ wá sí àwa yẹn kò kí We are Ọlọ́run stubborn, ẹlẹ́dàá ajá láì gbọ́ràn but God Ọlọ́run ò sọ̀kúta lù wá níṣẹ́ ló forí ọ̀fẹ́ fà did wá not stone us. nípa ìgbọ́ràn Jésù He lásán wá lórí draw us to himself. ládẹ́ni tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ó wá dàbí ẹni pé àdẹ́sẹ̀ the ni grace of Christ bọ́ sínú become ìpìlẹ̀ Ọlọ́run righteousness. We sọ́bẹ̀ become mo bọ́ sínú justified. ìpìlẹ̀ Ọlọ́run It's as if we are wá sínú ìdájọ́ Ọlọ́run alàyè mọ́ come to the grace torí of pé God. We ìbínú are not tọ́lọ́run in the ìlàyè bá judgment bínú of God. ìbínú òfin tọ́lọ́run ìbá bínú If ó ti the gbé sára envy Jésù of law that God would have gbogbo done, gbèsè tí Jésù wá sọ gbèsè òfin ni o
All what Jesus did, he came here to pay the price of sin. Tí ò rí lọ́dọ̀ ènìyàn kankan, ó rí nínú Kristi. All what God is expecting from man. Ọlọ́run wa ní ọjà látẹ̀ní lọ ẹni tó bá ti dìbò Jésù. But one able to see a man, he saw it in Christ Jesus. Anyone that believes Christ Jesus today will become justified. Prince. Kì í ṣe ti ṣe ọwọ́ ẹ̀ mọ́. Not his own deed. Kì í ṣe nítorí background tó ti wá. Not because of a background. Kódà kì í ṣe nítorí ẹ̀ṣẹ̀ tó ti dá. Not because of sin you've committed. Torí àwọn kan máa ń rò wípé ẹ̀hán ní ẹ̀ṣẹ̀ mi kò tẹ̀ kéré tèmi kò tẹ̀ will be saying I committed just a little sin. Àtẹ̀sẹ̀ ńlá àtẹ̀sẹ̀ God will deliver us. Both little and big one. Go and read your Bible. I was telling someone. Róòmù ló sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ jù. Roman talk about sin the most in the Bible. Ẹgbẹ́ bẹ́ẹ̀ lè kẹ́ka. Read the book of Rome. 40 times ni Róòmù sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀. Ìgbà ogójì. Ìgbà mélòó nínú ìwé Róòmù lásán láti Róòmù orí ìkíní tí Róòmù orí 16 40 times. You talk about sin. Nínú 40 times yẹn 38 times yẹn ló jẹ́ now. Kí ni mo pè? Tó jẹ́ ẹ̀dá tí ìṣe ìṣe ẹ̀ẹ̀mejì péré lórí fáyẹsì gẹ́gẹ́ bí ìṣe. 38 of them. Ọ̀pọ̀ tọ́lọ̀ ọ̀rọ̀ àyè tó kó ti ní ẹ̀dá tó ń gbénú ènìyàn. Ẹ̀dá ẹ̀ṣẹ̀ ni. The nature of man is a nature of sin. Tá àbùkù bá tún ènìyàn bí. Man is not born again. He cannot see the kingdom of God. Torí àtúnú ẹ̀ àtẹ̀rí ọkàn. Because the conscience and the inner man is they are feeling before God. Mo máa lẹ́dẹ̀ dúró lé lọ́bẹ̀ Mósè ni pé tó o bá ti jẹ́ni tó láìmọ́ nǹkan tó bá ti fọwọ́ kàn kí ló dà. Òun náà dá mọ́. The old covenant when unclean person touch anything that is holy will become unclean, or if unclean person touch anything. Everything become unclean. Àwọn oníṣọ ẹ̀jẹ̀. That is why the lepers àti ẹni tó fara kò kú. And anyone that touches dead body, they live outside the gate. Amen. Adé trace ẹ̀ fún yín. Mo ní iṣẹ́ ìyanu tí Jésù kọ́kọ́ ṣe bó ṣe ń sọ̀ lórí òkè. The first. Adẹ́tẹ̀ kan ló wá pàdé ẹ̀. Miracle Jesus performed. Ó ní Olúwa mo mọ̀ pé o lè mú mi lára dá. Ṣùgbọ́n mi ò wá mọ̀ bóyá wà nínú fẹ́. From the mountain. Torí ẹ̀kọ́ tọ́kọ wa ni pé Ọlọ́run alààyè máa ń fi àìsàn dẹ̀yàn wò. What we are told is that God normally tries to how many of you believe that the problem we are passing through today is the cause of God? Who now brought it? When we are praying, we may be saying it's caused by God. I was talking with someone every day. Tó máa jẹ wọn kọ́kọ́ jẹun díẹ̀ síkù. We eat a little and then about 9 tablets we every day swallow them and eat daily. And I was talking to him. He said they called me. He said it's caused by God. It's God that put it in my body. I said, doctor, which kind of faith? Which kind of faith are you talking about? Ẹ kí hallelujah. Àìsàn fẹ́ pẹ́run. Ó wà nínú ìbínú Ọlọ́run. You are under the law of the wrath of God. Ó dà nígbà wá ní ó dà Ọlọ́run ló fi sí ẹ lára. Tó bá jẹ́ Ọlọ́run ló bá fi sí ẹ lára. Kí ló dé tó lọ lé àdúrà? Ó lọ àgbàlá àdúrà. Why then did you go to the church? Gbogbo bẹ́ẹ̀lì tó wà nílẹ̀ àgbàlá àdúrà náà kọ sí lára. Pé kó lè bọ́ kalẹ̀. Àwọn yẹn somi wọ́n ṣe gbogbo ẹ̀ fún. They give him water to no avail. Ó wá lo tablet. Ó kú sọ pé àmúwá Ọlọ́run ni. Why don't you surrender that is a cause of God? Orí tọ́lọ́run bá fi nǹkan sí lára tó máa ń kúrò máa ń kúrò God. Ó darúfin. If God should put something in your body. Ọlọ́run bá fa ìsìn yẹn sí ẹ lára. If God should put disease in your body and you remove it yourself, you are in trouble. Don't go to anywhere. Ọlọ́run ló fi sí mi so káwọn máa pàdé lọ́run. God put it in my body. Ọlọ́run kọ́ ló fi sí ẹ lára. God is not the author of that. Èpè ló ń jà. It's cause that is reigning. Ẹ kí hallelujah. Kí ni mo ló ń jẹ ìyàn ọmọ Ọlọ́run? It is called. Gbogbo ẹ̀ ló máa túwọ́ lára yín láàárọ̀ yìí lórúkọ Jésù. You will be set free this morning in the name of Jesus. That is why we are here. Ó ní ìgbàgbọ́ wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Kristi. Faith coming through the hearing the word of Christ. Kristi la fẹ́ fẹ́ jáde ọ̀dẹ̀ ń kó jáde náà. We are trying to bring out Christ here. I will say whichever way I understand. So bí gbogbo wọn ṣe dasán nìyẹn. And that was how the gbogbo àgbáyé ṣe dasán nìyẹn. And they were olódàjú ní gbogbo àgbáyé. Because Israel was the most beautiful one in the world. Róòmù orí kejì ṣàlàyé ó ní ẹ̀kọ́ àwọn ní tíṣà àwọn ní mọ́lẹ̀ fún àwọn kejì. They are the teacher, they are the light for the Gentiles. Àwọn ní gbogbo àgbáyé wò gẹ́gẹ́ bí standard. The whole world were looking at them as the standard. Pé wọn ò lè dáhùn Ọlọ́run alààyè wọn ò lè dáhùn tẹ́ lọ́rùn. God proved that they cannot satisfy him. Tí Ọlọ́run lọ́rùn. No one can satisfy God through his own work. Àfi nípa orí ọ̀fẹ́. Except orí ọ̀fẹ́ yẹn dẹ̀ farahàn nínú Kristi. And that grace manifested in Christ Jesus. Ẹ kí hallelujah. So àwa tẹ̀síwájú.
We are moving forward. Nígbà tí Jésù Olúwa wá dé. When Jesus came, ìgbẹ̀yìn wọn. he was the last prophet. Mo fẹ́ ká Bíbélì díẹ̀. I want us to read Bible a bit. Ká fi kọsẹ̀ lára Kristi ni o. How they stumble on Christ. Tí a bá ka Matthew. Read the book of Matthew. Orí 21. Chapter 21. Matthew 21. Ìwé Matthew orí kọkànlélógún. Ẹ̀ka ẹsẹ̀ kẹsàn-án. Verse 9. Ìjọ ènìyàn sì ń lọ níwájú àti èyí tí ń tọ̀ wọ́n lẹ́yìn ń kígbe wípé Hòsánà. Ẹ kúkú bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkeje kó lè yé wa. Wọ́n sì fa kẹ́tẹ́kẹ́tẹ́ náà wá. Wọ́n fa kẹ́tẹ́kẹ́tẹ́ náà wá. Àti ọmọ rẹ̀. Wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn wọn. Ó tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn wọn. Wọ́n sì gbé Jésù ká. Wọ́n gbé Jésù kárí ẹṣin. Ọ̀pọ̀ ojú ènìyàn. Orí kẹ́tẹ́kẹ́tẹ́ kì í sórí ẹṣin. Ọ̀pọ̀ ojú ènìyàn tẹ́ aṣọ wọn sí ọ̀nà. Ẹlòmíràn ṣẹ̀ka igi wẹ́wẹ́. Wọ́n sì fún wọn sí ọ̀nà. Wọ́n tẹ́ sójú ọ̀nà. Ìjọ ènìyàn tí ń lọ níwájú. Àti èyí tí ń tọ̀ wọ́n lẹ́yìn. Ń kígbe wípé. Hòsánà fún ọmọ Dáfídì. Hòsánà fún ọmọ Dáfídì. Olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa. Olùbùkún ni ẹni tó ń bọ̀ wá ní orúkọ Olúwa. Hòsánà lókè ọ̀run. Hòsánà lókè ọ̀run. Nígbà tí ó dé Jerusalem. Gbogbo ìlú ní tìtì. Kí ló ní gbogbo ìlú sẹ́yìn ọmọ Ọlọ́run? Wípé. Ẹ wá ẹ̀fìyàn lẹ̀ ẹ kà débẹ̀ yẹn fi lẹ̀. Ẹ wá ka Luke orí 19 ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 41 to 44. Luke 19. Ìwé Luke orí kọkàndínlógún. Nígbà tí ó sì súnmọ́ etílé, ó síjú wo ìlú náà. Jésù wá síjú wo Jerúsálẹ́mù. Ó sọkún sí i lórí. Kí ló ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run? Ó sọkún sí ní orí. Kí lẹ kó tó ń sùn ọ̀hún? Kà á. Òun wí pé. Jésù wí pé. Ìbá ṣe pé ìwọ mọ̀ lónìí yìí. Ìbá ṣe pé o mọ̀ lénìí ẹ farabalẹ̀ fún ẹ̀yin ọmọ Ọlọ́run. Be patient here. Ìbá ṣe pé ìwọ mọ̀ lénìí. Àní ìwọ. Àìmọ̀ yẹn kí ló dà fún wọn. Kí wọ́n fọ́. Ìbá ṣe wípé ẹ mọ̀ lénìí. Ohun tí ń ṣe àlàáfíà rẹ. Ohun tó jẹ mọ́ àlàáfíà rẹ. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kúrò ní ojú rẹ. Nísinsìnyí ojú ẹ fọ́ sí. Today you are blindfolded to that. Nítorí ọjọ́ ń bọ̀ fún ọ. Nítorí ọjọ́ ń bọ̀ fún ọ. Tí àwọn ọ̀tá rẹ yóò wá yàrá ká ọ. Wọ́n ò sì yí ọ ká. Wọ́n ò sì ká ọ mọ́ ní àgbogbo. Wọ́n ò sì wó ọ palẹ̀ bẹ́ẹ̀rẹ̀. Àti àwọn ọmọ rẹ nínú rẹ. Máa ká lọ. Wọn kì yóò sì fi òkúta kan sílẹ̀ lórí ara wọn. Nítorí tí ìwọ kò mọ ọjọ́ ìbẹ̀wò rẹ. Nítorí ìwọ kò ṣe kí ni ẹ̀yin ọmọ Ọlọ́run. You know the day of your visitation. Ojú wọn fọ́ sí. Jésù ló dàrin wọ̀nyí. Jesus was in their midst. Ọjọ́ ìsinmi ọ̀pẹ ni à ń kà yìí. Ìtàn pè ní ìsinmi ọ̀pẹ nígboro. The Palm Sunday. Jésù ń bọ̀ ní Jerusalem. Jesus was coming ti sọ fún wa lẹ́ẹ̀kan. on Jerusalem, the city of lame and blind. Ṣùgbọ́n ibẹ̀ ni ìlú ọba ńlá àbí kìí ṣe ibẹ̀ ni ìlú ọba ńlá. And the same town is the city of great king. There Jesus took control of everything. Jésù ò gbẹ̀sìn wọlé. Jesus rode in with horse, but torí kìí ṣe sójà. and has. Kìí dẹ̀ ṣe olówó. Is not kẹ́tẹ́kẹ́tẹ́ ni. An army or rich person, which means it's not that rich. Ogun wọ̀lú. Àwọn èèyàn jáde síta. And people troop out. Wọ́n bẹ̀rẹ̀ sí máa pariwo Hosanna. They were shouting Hosanna. Ẹ kí hallelujah. Ariwo kí ni mo ní wọ́n ń pa ẹ̀yin ọmọ Ọlọ́run. They were shouting Hosanna. Ǹjẹ́ mo tún Hosanna ẹ̀yin ọmọ Ọlọ́run? Do you know the meaning of Hosanna? Ṣé ìgbàlà nísinsìnyí? Save now. Psalm 118 verse 25 and 26. Orin Dáfídì orí kejìdínlọ́gọ́fà. Ó dẹ̀ jẹ́ fún wa lónìí. Ṣé ìgbàlà nísinsìnyí? Ṣé ìgbàlà nísinsìnyí? Èmi ń bẹ̀ ọ́. Èmi ń bẹ̀ ọ́. Olúwa. Èmi ń bẹ̀ ọ́. Èmi ń bẹ̀ ọ́. Rán àlàáfíà. Rán àlàáfíà. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ṣé ẹ rí ibi tán kà yìí? Òun náà ń kóòtì fún Jésù lọ́wọ́. That was where they were quoting for Jesus. Ká lójú wọn ò bá fọ́ èèyàn ọmọ Ọlọ́run. If they were not ìgbàlà bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ ní Ísírẹ́lì lọ́wọ́. Salvation would have started that day. Ṣùgbọ́n ojú wọn fọ́ sí. But they were blindfolded to that. Àwọn ọmọ wẹ́wẹ́ náà wá pariwo Hosanna. The children were now shouting Hosanna. Àwọn Pharisee wá ní. The Pharisee said, àwọn ọmọ yìí. These children. Ẹ pa ẹnu yín mọ́. Keep silent. Jésù ní tẹ́ ẹ bá ti pa wọ́n lẹ́nu mọ́. Jesus said if you silence them. Kí ló máa ṣẹlẹ̀? Olóòkúta máa dìde. That stone will rise up. Kì í ṣe Jésù Olúwa ló kọ́kọ́ lo èdè yẹn. That language Jòhánù onítẹ̀bọ́mí náà lò ó. From Christ Jesus. Yẹ́n wà nínú kò kẹ́tẹ̀ Baptist.
nígbà tó ń ṣe ìrìbọmi tí Jòhánù ṣe ìrìbọmi. When John was ó ní ẹ má sọ wípé ẹ ní Ábúráhámù ní bàbá. So don't say you have Abraham as your father. I'm telling you. Ọlọ́run yóò kó ọmọ dìde, Ọlọ́run ní agbára láti kó ọmọ nínú àwọn God has òkúta the yìí. power to raise children out of this stone for Abraham. Wọ́n ò mọ̀ wípé Ọlọ́run alààyè òpin fẹ́ dé bá wọn ni, ìfọ́jú fẹ́ dé bá wọn. That their blindness is at hand. Àwọn ọmọ yẹn ké. They were shouting. Adonai Hosiana. Ṣé ìgbàlá ní ìsinsìnyí àwa ń bẹ Olúwa ṣé ìgbàlá ní ìsinsìnyí. Wọ́n ní kó ṣe kí ni. Jésù ní àwọn ọmọ yìí ò ní pẹnu mọ́. And Jesus said these people, these children will not keep silent. For it is written from the mouth of the láti ṣe ìlànà àgbàrá. Baby and the sucking baby. Gbogbo àdúrà tó ń gbà bẹ́ẹ̀ yẹn. What made? Àwọn ọmọdé ló ń gbà á. All the salvation that would have received by the elder one was received by children. They were blindfolded to that. So nǹkan tó ṣe ìṣẹ̀lẹ̀ yín lẹ́yìn ó lójú yín fọ́ sí. What is your salvation today? You are blindfolded to it. He said, I left your house desolate. Ẹ kí hallelujah. Kí mo ló ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run? Some days later, 6 days later. Lẹ́yìn ọjọ́ mẹ́fà sí. Bá a ṣe kan Jésù mọ́gi lórí igi àgbélébù. Jesus was crucified. Láti lè fi hàn pé ó ti fi lé wọn lẹ̀ láhoro. To show that he had ayé wọn tó ga jù nínú ẹ̀sìn wọn nínú ìgbésí ayé wọn. Ó ní aṣọ ìkélé tó gé ibi mímọ́. The greatest service kúrò ní yòókù. they normally do is the Bíbélì kan sọ yẹn sẹ́kìnì. Ó fàya that was rented látòkè dísàlẹ̀. Up down. Nígbà táṣọ yẹn ti fàya tán. After the rental of that táṣọ yóò bá fàya tí Jésù bá jáde. If Jesus did not go out of that temple, àwọn ará Róòmù ò ní bíwó. The Roman wouldn't have pulled it down. Some few years later, làwọn ará Róòmù wá bíwó làwọn pásítọ̀ wá sọ lánàá. After some years, the Roman pulled the temple down. Everything was pulled down. Ilé ìtọ́pẹ̀ ní Wailing Wall yẹn kì í ṣe temple. The one they call the Wailing Wall is not the main temple. Nígbà tó wá ní fẹ́ǹsì. Just about something like fence. Temple yẹn gan, àwọn ọmọ mi á rí, mo mọ̀ pé wọ́n á ya fọ́tò ẹ̀ wá. Àwọn òkúta rí gidigidi wó kalẹ̀ síbẹ̀. Big stone were there. Ẹ kí hallelujah. Nítorí ojú wọn ṣe kí ni. Because kí lójú wọn ṣe fún wọn ò rí Kristi. How did they have. Wọn ò rí ìnáwó orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà láàárín wọn. They never see the face of God in their midst. The children saw it, but the silence there. The children there, they saw the way. That is why we should not send our children the way when we are talking. Ó ní nítorí irú wọn. Of God. Ìjọba Ọlọ́run. He said. For so the kingdom of God, that was how the Israelites were blindfolded. Jésù jáde kúrò láàrin wọn. Jesus went out of their midst. Nígbà tí Paul apostoli tó náà dé. When Paul came. Pẹ̀lú ìtara ẹ̀sìn tó náà gbófin dání. With the zeal of religion. Bíbélì ní Farisí nínú àwọn Farisí. He was taking law. He said Pharisee of Pharisees. Lẹ́yìn ìgbà tí ẹ̀mí ti sọ̀kalẹ̀ lọ́jọ́ Pentecost. After the Holy Spirit descended in the day. Jésù Kristi lọ pàdé Saul lọ́nà Damascus. Jesus went to meet Saul on the way to Damascus. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ó pàdé ẹ̀ lọ́nà Damascus. He met him along ìmọ́lẹ̀ tàn sí ilé ojú. Damascus way. Kí lójú ẹ̀sẹ̀ ẹ̀yàn ọmọ Ọlọ́run? Ojú ẹ̀ fọ́. He was blind. Kò mọ̀ páfọ́jú lòun tẹ́lẹ̀ ẹ̀yàn ọmọ Ọlọ́run. He never knew he was blind before. Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀ nínú Fílípì orí ìkẹta yẹn. If you see how he was talking in Philippians chapter 3. Aláìlẹ́gàn. Of the law. Nípa òdodo Ọlọ́run. Mo jẹ́ aláìlẹ́gàn. But the greatest of the law was with me. But when Jesus came and the light shone, I discovered I'm blind. Bible said his hand was the whole thing. Nígbà tó di ọjọ́ ìkẹta. On the third day. Wọ́n rán orí ọ̀fẹ́ sí nítorí Ananiah ni orí ọ̀fẹ́ fún. Ẹ kí hallelujah. The meaning of Ananiah is grace. Ananiah, the grace of God. Wọ́n ní kó lọ là lójú. That should go and open his eyes. Ó wọlé tọ́ lọ. He went to him. He said so. Olúwa wa Jésù tó pàdé ẹ lójú ọ̀nà. Our Lord Jesus that met you in the way said should pray for you that you may see. Bẹ́ẹ̀ni ni bó ṣe gbàdúrà fún tán. As you pray for him. Wọ́n ní ìpẹ́ tó wà lójú ẹ̀ ṣe kí ni? Ìpẹ́ wà lójú ẹ̀ ìfọ́jú. Something that was blindfold him drop down. Àṣẹ ẹ̀gbin ni nǹkan tó ń jókòó tì. Not knowing it was then he was. Ẹ̀sẹ̀ ọwọ́ inú ń dá ìwà ń dá ìwà ń dá gbogbo ẹ̀ pátá àkísẹ̀ ẹlẹ́gbin ni wọ́n. All those things that he was keeping before he was keeping rag. If you don't come to Jesus, you will not know you are not good. Akàn ní tara asán. We have just vain zeal. So ìpẹ́ ṣe bọ́ lójú ẹ̀ nìyẹn. And the thing fell off his eyes and he was able to see. Ó ní kó dìde kó lajú kó ríran rí ẹni olóòótọ́. Said rise up and see that faithful man. Tani mo lórí ẹ̀yàn Ọlọ́run orí Kristi. So ara Kristi làwọn Israẹli ti fọ́jú ibi tí ìfọ́jú ti dé bá wọn. The Israelites become blind to ìfọ́jú tó dé bá wọn yí ẹ̀yàn ọmọ Ọlọ́run.
This blindfolded. Mósè kúkú ti sọ, Isaiah ti sọ bá ṣe kálẹ̀. Isaiah said it. Mósè ti sọ, Isaiah ti Moses sọ. said it and Isaiah said it as well. Fún Ọlọ́run ẹlẹ́dàá wa ni ó dá o. Jesus, God now said, I will do one thing. Máa nawọ́ jáde sí I gbogbo will orílẹ̀-èdè stretch àgbáyé. forth Isaiah chapter my 52. hand to the whole nation. Ìwé Àìsáyà orí kejìléláàádọ́ta. Kí wọ́n máa try láti kó pọ̀ báyìí. Ó kù ṣẹ́jú. Ó kù 20 minutes. Amen. Ẹ kí hallelujah. hallelujah. Ká. 52. Isaiah 52 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹwàá. Olúwa ti fi apá mímọ́ rẹ̀ hàn. Olúwa ti fi apá mímọ́ rẹ̀ hàn. Ní ojú gbogbo àwọn orílẹ̀-èdè. Ní ojú gbogbo àwọn orílẹ̀-èdè. Gbogbo òpin ayé yóò sì rí ìgbàlà Ọlọ́run wa. Kí la pa Ọlọ́run yé ẹ̀yin ọmọ Ọlọ́run? What is the Ìgbàlà Lamb Ọlọ́run? of God, the salvation of God? That is the Yeshua of God. Jésù ló ó ní mo ti na ọwọ́ jáde. Said that Gbogbo àgbáyé ló stretch máa forth rí my hand. ìgbàlà The Ọlọ́run. whole nation will see the salvation Nígbà tó of sọ̀rọ̀ ìtàn God. bá ka Isaiah 53 ẹsẹ̀ kínní. Ta ni ó ti gba ẹ̀yìn wa gbọ́? Ta ló wá gba ìròyìn yìí gbọ́? Ta ni a sì ti fi apá Olúwa Àti apá hàn fún? Ọlọ́run hàn fún. Nítorí yóò dàgbà níwájú Òtítọ́ rẹ̀ bí ó wá sọ̀rọ̀ nípa apá Ọlọ́run yẹn He tí í was ṣe not Jésù talking Olúwa. about the arm of God, which is Christ Eléyìí tó máa jẹ́ Jesus. ẹni tó máa wù jáde láti inú ìyàngbẹ́ ilẹ̀. The one that will come out of a dry land. Jésù wù jáde nínú aṣálẹ̀ ṣùgbọ́n wọ́n Jesus pé came kúrò out of ní aago dry méjì ọjọ́ ẹ̀. land. He was cut off in his mid. Ó lọ mú ìkorò nítorí tiwa He àti went ìkọ́gi. to drink Ikú òfin ni bitterness Jésù for wá our sake. gbogbo òfin Ọlọ́run ẹlẹ́dàá Jesus died of law. àti ìbínú tó wà ní òfin. All the wrath of Ọlọ́run àlàyé kò the lé law. Jésù lórí God ìgbà put it upon Jesus on the cross. So ara tu Ọlọ́run kí ni mo lára? God was appeased. So Ọlọ́run ò wá dúró lórí nǹkan tá a ṣe mọ́ tàbí nǹkan tá a God now is not standing Ọlọ́run ò upon dúró what we lórí do nǹkan or tá a ṣe tàbí nǹkan not. tá a jẹ́. What we are or Níwájú not. Ọlọ́run kan tọ́lọ́run àlàyé rí ni jẹ́. In the presence of God, what God is saying is Jesus. So tẹ́nikẹ́ni bá wá fa rẹ̀ jáde kúrò nínú Kristi báyìí. If anyone should pull out himself Ó wá from ní òdodo Jesus, òfin. and he said he's Gàlátíà orí talking ìkarùn-ún about the wá wọ́n righteousness of the Gàlátíà orí law. ìkarùn-ún Galatians chapter ẹsẹ̀ 5, kẹta. verse 3. mo sì tún sọ fún olúkúlùkù ènìyàn Mo sọ fún olúkúlùkù ènìyàn. tí a kọ ní ìlà pé ó di ajigbèsè Ó di láti pa ajigbèsè. gbogbo òfin mọ́ a ti yà yín kúrò lọ́dọ̀ Kristi A ti yà yín kúrò lọ́dọ̀ Kristi. ẹ̀yin tí ń fẹ́ kí a dá yín láre nípa Ẹ̀yin tó ń fẹ́ òfin jẹ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ iṣẹ́ ọwọ́ yín. ẹ ti Ó yá. ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ Lórúkọ Jésù ẹ̀ ní ṣubú. May he not fall. Tẹ́ bá ti ń gbọ́ pé ẹnìkan ṣubú. When you are Ẹnìkan hearing ṣubú that nínú someone ìgbàgbọ́. fall Kí ló ń in jẹ́ faith, ìṣubú nínú ìgbàgbọ́? what is fall in Ó faith? nìyẹn o. That Kì í is ṣe torí pé ó mu sìgá o. not because he's a Torí pé smoker, ó kẹ̀yìn sí oore. because ọ̀fẹ́. he backed the grace Ó of jókòó ti God. sí ọwọ́ ẹ̀. He was sitting with his Ṣé own ìwà lóru word ló máa mú un? that Pé à ń pa òfin Ọlọ́run àlàyé mọ́. that À ń gbọ́ ọmọ keeping sọ́lọ́run lẹ́nu the law of God, lólùpamọ́. obedience to the word of God. A ní kárí How Jésù how láàárọ̀ many can yìí you káàtì keep? mọ́ Jésù. All we are saying is to cleave to Christ. Inú Ọlọ́run àlàyé ayọ̀ sí wa. And God will be pleased. Job with dẹ̀ us. ṣàlàyé fún wa Job 21. Job Ó ní explained nínú in ìbínú chapter Ọlọ́run 21. Ọlọ́run máa ń pín wàhálà He kì í. said in the wrath of God, God distributed Bọ́lọ́run wà problem. bínú sí wàhálà máa If yẹlé ẹ̀. God is not Wàhálà òun yà lẹ́yìn lórúkọ Jésù. problem, will not Wàhálà come òun to yà your àgọ́ ara yín lórúkọ heart. Jésù. Problem will not come to your body. Kúkú sàmì ẹ̀. You are not Amen. Mo ní ẹ̀ ní di ẹrù táyé máa gbé kiri. become a load for your Di ẹrù táyé ń children. gbé kiri. If you should become load for other people, they'll be tired. Aṣọ Kapanam tí pásọ̀ táwọn dáàdi wa ń The sọ lánàá. Capernaum that the man of Wọ́n God was talking about ti ń gbókùnrin yesterday, yìí káàkiri wọ́n ń gbé kiri. they've been carrying this Arọ man ló ń kọ́ pátápátá. about totally lame. Jésù dẹ̀ wà nù ilé. Ẹnu ọ̀nà tí gbogbo ilé dí. Was inside. Everything was blocked. Náà fa òrùlé ya. And they removed Pé eléyìí tá a sì the yí ó tó wa. Ẹ kí hallelujah. Ó ń bá wù ẹni kó lọ sí lẹ́ni wọ́n ń gbé látòrí òkè wọ́n wá gbé sẹ́sẹ̀ Jésù. whatever you Bẹ́ẹ̀ náà bá ti kọ́ lọ. drop him right from the Tí top Jésù of bá ti the roof. yanjú wàhálà ẹlẹ́ni. If Jesus cannot Ibẹ̀ settle ni kò your máa gbé o. problem, Ẹjọ́ tí then Jésù bá remain dá there. lóhùn jọ yẹn If yàn Jesus lọ. Ta ló máa refuses gbé to padà? answer, who will take him back home? Ó dẹrù nìyẹn. He become a load for others. Ẹ kí hallelujah. Hallelujah. Wọ́n gbé dẹ́sẹ̀ Jésù. They Ẹ wá wo put him Jésù. in the presence of God. Ó ní ọkùnrin Jesus. yìí. He said, "You man, Adarí ẹ̀ṣẹ̀ jẹ́. your sin is forgiven. Ó lọ sí root. Go Ó ní to mo lè lọ yẹn the yàn root lọ́wọ́ or the lọ. source of the problem." Gbogbo wàhálà ẹ̀ ní Jésù lọ. He Adarí ẹ̀ṣẹ̀ told the jẹ́. source of the problem. You are Àwọn forgiven. ìwọ́n Your sọ, sin is ta ló forgiven. dárí ẹ̀ṣẹ̀ jẹ́? And the people Àfọlọ́run are saying, "Who can Wọ́n lè forgive òótọ́ you?" lọ́dẹ̀ ń sọ. And they are saying the truth. Ẹ kí hallelujah. Kò sẹ́ tó ń ka ẹ̀ṣẹ̀ nú ayé. No one can sin in Kò the lè sẹ́ tó world. mọ ìkorò tó wà nú ẹ̀ṣẹ̀ No wa one knows àmọ́. the bitterness of sin. Ṣé ẹ bá mọ ìkorò? Á lọ jókòó ti àgbèrè nígboro. If one should know the bitterness of Bíbélì sọ sin, fún wa pé will we go omi to téèyàn ń kí mu, fornicate? ó ló ṣe kíni?
ó ló dùn ó ní ṣùgbọ́n ìkorò ló máa mú. The water that you steal may be sweet, but you bring about. Àmọ́ kóró ẹ̀ṣẹ̀. You don't know the bitterness of sin. Tẹ́ ẹ bá fẹ́ mọ ìkorò ẹ̀ṣẹ̀ lọ wo Ọlọ́run àlàyé ṣe bínú sí Jésù. If you want to know the bitterness of sin, go and look at the wrath of God when he saw sin in his life. Ọlọ́run àlàyé kọ̀yìn sí. God back him. Ẹ kí hallelujah. Mo ti sọ bí náà ní jèlò Ọlọ́run àlàyé ní Ísírẹ́lì máa kọ̀yìn sí mi ò ní kọjú sí. God said that we back the fellow and not face well. If God could back someone or back Jesus on the cross, it means he's facing us. Ẹ̀yìn tó Ọlọ́run àlàyé dẹ̀ kọ sí ìbànújẹ́ ni. And that it means wàhálà ni. Sorrow. So Ọlọ́run àlàyé ṣe kọ̀ sí Jésù nìyẹn lórí igi àgbélébùú. That was how God backed Jesus on the cross and he faced us. Bẹ́ẹ̀ ló rẹ́rìn sí wa. And he laughed at us. Pé torí tí mo ṣe ń sìn yẹn. That I'm doing this for your sake. I'm doing this for you. Ọlọ́run ò lè jẹ Jésù níyà nítorí ẹ̀ṣẹ̀ kó tó wá jẹ ọ́ níyà nítorí ẹ̀ṣẹ̀. And God cannot punish Jesus for sin and punish you again for sin. Inú Ọlọ́run ò lè yọ. If God should kill you for sin, God cannot be pleased. In the Old Testament, nígbà tó lọ́run àlàyé fún mi kó ìrìn àgbáyé lọ. When the then world was flooded away in the time of Noah, èèyàn mẹ́jọ. God flooded them away. Even with that, he was not pleased. Ẹ kí hallelujah. Kéèyàn mọ́ mẹ́ kó dẹ̀ lúpa sára tù. For one to kill his own children. Pé ọmọ burúkú ni. That this boy is so stubborn and kill him. Tá a bá lu ọmọ gánjọ́ mi gan wa ni. At times when you beat or you chastise children. Pé ọmọ yóò dẹ̀ mú mi sì ṣe. Ẹ kí hallelujah. Tàbí ó lu ọmọ kọ́ ọmọ máa ṣe báyìí kó máa ṣe báyìí. Or you are beating your child. Bàbá ló ń jìyà lọ́wọ́. Ọlọ́run ní Ísírẹ́lì mo lù yín ó lẹ́ẹ̀ sọ pé kò dùn mí. God said, Israel, I beat you. You said it's of no meaning. And God said, I know what to do. Ara òtún Ọlọ́run ọ̀hún ti God is not pleased until you see the sacrifice in the altar. When Noah killed the animal, shed the blood, and God see the blood and the lamb, God was pleased. The next thing was blessing. He started blessing them. Not only that. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn pé bàbá yẹn ṣe dáadáa. Gbogbo ẹyin tẹ́ ẹ mẹ́rin tẹ́lẹ̀ ní ẹ jíde di ẹran. Ṣáájú bẹ̀yẹn àrí pé yẹn jẹran. Even before that, no one has ever eat. Ọlá máa ń san ògbà sálárì òdẹ̀ náà gbogbo ẹ̀ tán. That's what we are saying. You receive your salary, you spend all. You are not spending it. Ọlọ́run ti kó gbogbo ẹran yẹn lẹ́yìn nínú àlọ́wọ́ òun ló kò sí nǹkan tó fẹ́ fẹ́ràn yẹn ṣe tí ò lè. God has handed over the keys to Noah. Gbogbo àwọn ẹran yóò kó gbogbo wọn jọ. The most holy one or clean one of the beast. Ó gbé wọn sórí pẹpẹ báyìí. That's Genesis chapter 8 verse 22. He put them upon the temple and set fire on them. And he transferred to heaven. And God was pleased. He said, henceforth started eating all the beasts. Màá ṣàlàyé ẹ̀ fún wa, ọkọ̀ ìdébẹ̀ náà ni o. Tí èèyàn bá ti gba owó. When you receive money. Amen. Olówó tí èèyàn kó dání yẹn, ìyẹn ò sínú ìfọ́jú Ísírẹ́lì o. The money you are holding is not in the blindness of Amen. It's just a digression. Tí èèyàn bá kówó dání báyìí. When you hold money. Paper lásán ni. It's just ordinary paper. Agbára owó yẹn. The power of that money is in the spirit. Owó tó dẹ̀ mú dání yẹn, mo ṣàlàyé bí. Mo lówó yẹn ìrìn àjò ẹ̀ jìn. Ibi tó ti bọ̀ jù. The journey is very far. Bóyá ọlọ́ba ló gbọ́ lẹ́nìkan gbé kalẹ̀. Maybe someone the money was coming out of tortoise belly. Owó tó lọ́ba ń pọ̀ kalẹ̀. The money that tortoise vomit and you get it, you thought you can spend it. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ń gbẹ́sù. Go and ask from those who are planting yam. The knife they normally use, our forefathers. Wọ́n máa sá igi, tá a sá kòkó lọ́gbẹ́, tá a sá obì lọ́gbẹ́. They will cut some cocoa or kola nut. Ìrìn àjò owó jìn. Money will come. Ṣùgbọ́n tí àkóso bá ti mọ́ kí ni gbogbo yòókù máa ṣe. The moment the first fruit is clean, Ọlọ́run jẹ́ kọ́lọ́run alààyè jẹ́. Nínú the others will be clean. That was what Noah did, and God was pleased. Ó fi ẹbọ sórí ìtẹ́ orí pẹpẹ. He put sacrifice on the altar. So Jésù Kristi lórí ìtẹ́ lórí àgbélébùú. Jesus on the cross. Ọlọ́run gbogbo ìbínú ẹ̀ le. All the wrath of God was upon him. God is now pleased with so inú ojú rere Ọlọ́run la wà kì í ṣe inú ìbínú Ọlọ́run. We are in the grace of God. Not the law. Therefore, if the problem is passing through the city, it will not touch your house. Amen. Amen. So bí ìṣubú ṣe pa Israẹli nìyẹn. That was how Israelites fall down. Ara Kristi náà ti ṣubú o. They fall. Ẹ wá wọ́n Ọlọ́run in his wisdom. God in his wisdom. Tí Israẹli ò bá ṣubú, sọ́lọ́run alààyè á rẹ̀ yìí fún wa. If Israel did not fall, nínú Matthew 15, orí Israẹli ti kó Ọlọ́run sápò. Wọ́n gbà pé àwọn nìkan làwọn ní Ọlọ́run. Because
Israelites put God in their pocket. They thought God belonged to them alone. ẹ wo oríkì tó pé. When David went to kill the Goliath, oníṣẹ́ aláìkọlà yìí. He said this is circumcised one. Yẹni pé wọn ò wúlò níwájú Which Ọlọ́run means igi. they were uncircumcised. They are just ordinary firewood. Igi ìdáná lásán. Just ordinary firewood. Aláìkọlà yìí. Uncircumcised. I will kill him. Tala aláìkọlà yìí. So àwọn nìkan náà jẹ́ àfojú aláìkọlà. They are the most wise ones. Ọbẹ̀ ẹ̀jẹ̀ tí Jésù Olúwa wá sọ. To the extent that Jesus said, obìnrin yẹn ní jọ̀ọ́ jàre ọmọ mi ń sick jọ̀ọ́ ṣàánú. the woman said, my child is sick. Jésù kò tẹ̀ dá lóhùn. Have mercy. Ìgbà tó yá wọn wá Jesus bá. didn't answer her. Dá obìnrin yìí ló ń dà wá láàmú. Answer this woman is disturbing her. Kò tọ́ kéèyàn fi. You know, it's not. Ó ní àwọn mi sí. I was not sent Àwọn kèfèrí àwọn to the Israẹli lára Gentile. I was only sent to the Ẹ kí Israelites. hallelujah. Obìnrin yẹn wá kúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀. And the woman Ó knelt ti lẹ́sẹ̀ down. mú. He hold his feet. Olúwa ṣàánú fún mi. Have mercy upon Àwọn náà gbé me. yẹ̀wò. Tó yẹ ká fi oúnjẹ ọmọ fún. Imagine this. Àwọn yòókù ni wọ́n dà. Must we give Ẹni the Jésù Olúwa wa láti kọ́ food of child to a dog? We had it from Christ So wọ́n ti Jesus. gbà pé àwọn nìkan ni. They believe they are Ọlọ́run the ẹlẹ́dàá only láti one. kó wọn kúrò lójú ọ̀nà. Therefore, God packed them out of the way. So that ìfọ́jú abáwọn kó so that ìbùkún àwa jẹ́ ti That they Kristẹni may be àwa jẹ́ ti orílẹ̀-èdè blindfold gbogbo. and the blessing will come to all Ìgbàlá á lè other nations. ṣẹlẹ̀. Then salvation will Nǹkan tí mo ní wọ́n start. sọ lẹ́ẹ̀kan. What they Pèsè said the ìgbàlá ní other ìsinsìnyí time. àwa ń ṣe kí ni. Save now, Wọ́n ṣe náà simply. They were doing Àwa it lè wá máa gbélé unknowingly. nítorí Jésù ti We may jókòó be sí saying, Ọlọ́run. we may be doing it Pèsè today ìgbàlá because ní Jesus ìsinsìnyí is the right hand of God. That Wọ́n save àlàáfíà. now, send peace. Ẹ kí hallelujah. Ọlọ́run alàyè á dẹ̀ rán ìgbàlá jáde. And Àlàáfíà God will jáde. send Ìtàn kékeré kan wà salvation nù and Bíbélì. peace. There is a little Ibi tọ́lọ́run alàyè àwọn nǹkan tó story fi pamọ́ in the nìyẹn. Bible. Those are part of the hidden Nínú Old manna Testament. in the Old Ìtàn yẹn Testament. wà ń bẹ̀. The story is there. We are not going to Ó ti read. ṣẹ́jú márùn-ún. Àníkà. Ìyẹn wà nù ìwé Joshua orí ìkẹsàn-án. In the book of Joshua chapter 9 Àti Joshua orí ìkẹwàá. and chapter 10 as well. Ẹ kí hallelujah. Joshua orí ìkẹsàn-án Joshua orí ìkẹwàá. Joshua chapter 9 and 10. Ọlọ́run rárá fi pamọ́ síbẹ̀ yẹn. God hid it there. Nígbà tó Ọlọ́run alàyè ó ti bó Jẹ́ríkò mọ́lẹ̀. After the fall of Jericho, Ó ti pa ẹ̀rùn. he killed, he destroyed Gbogbo àwọn orílẹ̀-èdè tó kù Ai lórí nílẹ̀ Kénáánì. and Wọ́n kọ́ all ọjọ́. other nations on Canaan Wọ́n land. wá fẹ́ bá They gathered together to fight Joshua jà. Joshua. Ẹ kí hallelujah. Ìkan wá dìde nínú wọn. One of them rose up. Ẹ kí hallelujah o. hallelujah. Orílẹ̀-èdè kan wá dìde nínú wọn. A nation rose up among them. Bíbélì ni wọ́n wá ṣẹ̀tàn. Kí ni wọ́n They ṣe ìjọba now Ọlọ́run? came with No deceit. matter the reason tó fi wá sọ̀dọ̀ Jésù. Sáàwá. Gbogbo ọ̀nà kan ohunkóhun yòówù Ẹ wọ́n máa tá a sọ lẹ́ẹ̀kan yẹn ìjọba sọ̀rọ̀ Ọlọ́run. Jésù. Just call. Báwọn ni dáàdi wa ń sọ lẹ́ẹ̀kan ọmọ Look at onínàkúnà. the child, the prodigal son we are talking about. Did he come for Kí ló wá salvation? wálé? Ebi ló pa ó fẹ́ He jẹun. was hungry and he want to eat. Ẹlòmíì lè That's wà all. nígbà yìí kó kàn jẹ́ pé kí n kàn kó Some olùdókè. people may be just for me to leave my For house and whatever come reason. here. Fún ìdíkìdí Àwọn yòówù tó yìí bá kóra ti àwọn jọ wá. wọ́n ṣẹ̀tàn. These people they came Wọ́n lọ with kó sẹ́ẹ̀dì tó deceit. ti bú. They took Wọ́n kó your aṣọ tó ti ya. Bàtà tó ti gbó. rag and Wọ́n ta bọ́ọ̀tù tattered tó ti dress, tattered ó ti sandal gbẹ. Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ tí mo ní sọ. and every all those Say things hallelujah. that have dried. Wọ́n wá tọ̀ Joshua wá. They came Bẹ́ẹ̀ lọ́dọ̀ to balẹ̀. Joshua and Joshua. they prostrate before Àwọn him. ọ̀bẹ ẹja afẹ́ bá ẹja má jẹ̀mú We are fẹ́. not fighting. We want to make a covenant with Afẹ́ kò you. sojú rere fún wa. Joshua dẹ̀ ní Joshua náà ni olùgbàlà ni. He's a Ẹ kí hallelujah. savior. Wọ́n dọ̀bálẹ̀ gbà wá. Deliver us. Joshua ni mi ò lè gbà yín. Joshua Bóyá said àárín wa lẹ́gbẹ́ that bóyá maybe tó tẹ̀lé wa lẹ́kùn you tẹ̀lé. are dwelling in our midst or in our Àwa. surrounding. So orí And they búrẹ́dì said, tó yìí look at our bread. orí oven. We took it Ọjọ́ tá a when bẹ́ẹ̀kẹ̀ it was still hot. Ajẹ́kùgbà yìí ní orí ti bu. You know it's not Aṣọ yìí decaying. ilé télọ̀ láti gbà ń jọ tá a bọ̀. This garment, we Orí kò took ti it gbẹ. newly. Ó dẹ̀ ti You yá. know is now Gómi wà yìí. on rag. Àti bá tẹsẹ̀ wa. This bottle of Wọ́n ò wo water, gbogbo yẹn ẹ̀yin ọmọ Ọlọ́run. they never look at all Joshua wo that. gbogbo yẹn. Joshua never look at all Búrẹ́dì wo ló that. wò? He look Kí at mo the lówó ẹ̀jọ̀ Ọlọ́run? bread. Búrẹ́dì tó ti bú òun ló wò lọ́wọ́ The wọn. decay bread. Ara ní ẹ kí hallelujah. Pé ìjẹkújẹ náà ń jẹ nílùú yẹn. Say they were Ẹ kí eating hallelujah. Àbí kí unwillingly. ni ẹ kí hallelujah kí ni gbogbo ayé ń jẹ? What is the whole world eating today? Jésù ní èmi ló ń jẹ ìyè. He said, Wọ́n and ṣe the gba bread búrẹ́dì of lọ́wọ́ wọn wò life. títí. As you look at the bread, Wọ́n ṣe ní ẹja àjòkó nìyẹn, wọ́n á sign agreement. Pé àná Now ayé have an ẹ máa wà agreement láàyè. and they Wọ́n ní will ìlú bí die. táwọn ti wá. Ká ní ìwàrajà náà ti wá sí Iléṣà. Wọ́n níbi tá a ti wá àtọ̀wọ̀ láti wá. for example, maybe they came from Kódà the tí west, Bible náà láti they wá. came from the eastern Wọ́n part. ṣẹ̀tàn. They deceit. Ọlọ́run alẹ́ yìí dẹ̀ dúró. And God was looking at them. Joshua wà á lọ béèrè. Joshua lọ́wọ́ never Ọlọ́run. inquired from Ẹjọ́ tó God. bá béèrè lọ́wọ́ Ọlọ́run sọ́lọ́run ò ní sọ fún un. Suppose he inquired from God. báwo Who ni will yóò ta ni wọ́n? tell him, these people that they are enemies. Ojú ẹ̀ fọ́. He was blindfolded to Ẹ that. kí hallelujah. Ọlọ́run alàyè fi dùn.
God denied him wọ́n bá lè of tẹ́wọ́ bó that, odidi orílẹ̀-èdè yẹn. that he may Wọ́n yẹ fún accept ìparun. that a whole nation. Níbo ló yẹ fún They ìyọ̀bọ̀ are lọ́rùn? ready for destruction. Ọlọ́run ara yẹra gbójú sẹ́gbẹ̀ẹ́. God looked the other way Wọ́n kọ̀wé tán hẹ́rẹ́hẹ́rẹ́. after the signing of the document, Bẹ̀rẹ̀ wá fún ọ ní ìwé májẹ̀mú. and Lọ́mú he dání. gave them the padà sí covenant paper. Lọ́wọ́ lọ And sọ they fún àwọn took ọba their wọn. Ẹ stand. máa yọ̀ àti And gbàgbé they lọ́wọ́ wọn. for their Ẹ kí hallelujah. continue rejoicing. Wọ́n ti bá wa dá májẹ̀mú tí Ọlọ́run alààyè búra. Agreement is signed already. Ìgbà tó dọjọ́ ìkẹta The third day, náà wá bá wọn pàdé. they just met them. Joshua wá bá wọn pàdé. Joshua met them. Bá a ṣe ń jáde bọ̀ tí wọ́n fẹ́ máa ṣe kìrìkìrì lẹ́yìn ìlú wọn. Àwọn náà jáde. Kí ló ṣẹlẹ̀ bọ́lẹ̀ tí wá tẹ fáma. Ẹ̀yin láyẹ̀ wá dojú kọ mí. Àwọn Ísírẹ́lì ni a fẹ́ gbàlú. Wọ́n jáde wọ́n na. And they came out. We They showed ẹ kí the hallelujah. treaty. Kí mo náà jáde ẹ̀yàn ọmọ Ọlọ́run. They showed them the Bí covenant. agreement kan bá wa ṣe ni Joshua mú This nǹkan is jẹ your ìka. covenant. And Àwọn Joshua Ísírẹ́lì mú òkúta wọn fẹ́ sọ́dọ̀ àwọn àgbàgbà They Ísírẹ́lì. wanted to, the children Àwọn of àgbàgbà Israel Ísírẹ́lì wanted to níbẹ̀ stone sọ̀kúta ẹ máa sọ. the leader of Israel. Ẹ pa wá. Ṣùgbọ́n àwọn yìí ẹ̀ He was. But these people cannot kill them. Adi àṣẹmọ́lù. Àbí kìí ṣe kẹta àdáná We ni. become untouchable. Mo ní for whatever reason tó bá fi wá láàárọ̀ yìí. Fún Lásọ̀dọ̀ ìdíkì Jésù. bí yòówù tó fi wá just clip Ibi on tí the Ọlọ́run alẹ̀ yìí ti yọ́ nìyẹn ẹ̀yàn That is Ọlọ́run. where Jesus was Kìí pleased. ṣe nínú ẹbọ tó máa rú o. Not in your sacrifice. Ó dẹ̀ gbàwé májẹ̀mú dání. And he took the covenant Wọ́n fi card. wọ́n lẹ̀. They were Joshua ní Abba. Joshua. Kìnìún kan ní máa ṣe. Màá gẹ̀gún fún yín. One thing is I will Ẹ kí curse hallelujah. you. Bẹ́ẹ̀ láti ní lọ. But henceforth, Ẹrú ilẹ̀ máa ṣe. Ẹ máa you will gbòòrò be yọ. our slave. You will be fetching water for Ẹ the máa house pọnmi of sílẹ̀ God. Ọlọ́run. You will be fetching water for the house of God. wájú. Tá máa fi And you dáhùn will be irú ẹ̀fọ́ fetching sọ́dọ̀. wood that you will be Ẹjọ́ ṣe pè using. nìyẹn ẹ̀yàn ọmọ Is Ọlọ́run. that a cause? Nígbà Dáfídì sọ pé òun fẹ́ kó jẹ́ adènà nílé Ọlọ́run. When David said he want to be an usher in the Sẹ́ni house kan of lè kọ́ God, bí nínú májẹ̀mú láíláí. can someone enter Gbogbo the place in the olùsìnkátà Old ìtànà wà. Testament? All the Àlùfáà nìkan ló máa wọ bí. worshippers, they are outside. Only the priest will Wọ́n do ní in kí ẹ lọ máa this ṣiṣẹ́ place. Ọlọ́run. Iṣẹ́ Go Ọlọ́run kẹ́ máa and ṣe do the lọ. work of God. Continue doing the work of Ẹni God. iṣẹ́ ọwọ́ rẹ̀. You are Ọ̀gá nínú the Kristi. you are the work of His hand, created in Christ Jesus. Ẹ kí hallelujah. Shout hallelujah. Báyìí wọ́n sì dá nìyẹn o. And that was how they were Àwọn kan wá dìde fortunate. lórí ìkẹwàá. Some people now Wọ́n ní rose Israẹli la up fẹ́ in bájà chapter mọ́. 10. They said they are not fighting A fẹ́ wá Israel. kókun ti àwọn ará Mórí yìí. We want to Don't wage give war them- against the. Àwọn ò ní nǹkan láti ṣe. They don't have anything to do. Amen. Kí mo ní wọn ò ní. They have nothing Wọ́n kàn to do. ránṣẹ́ pé Joshua wọ́n ní Joshua gbà wá o. They only call on Àwọn Joshua. orílẹ̀-èdè márùn-ún ti kóra wọn jọ wọ́n fẹ́ kógun ti wá Five o. nations are about to Lọ́pọ̀ wage àwọn war orílẹ̀-èdè against yẹn náà wọ́n us. dẹ̀ nítumọ̀. All Ọba those Jámútù, nations. ọba Hebroni, ọba Jerusalem, ọba kínní mo ti gbàgbé karùn-ún. Ẹ kí hallelujah. Gbogbo wọn ló ní ìtumọ̀ tẹ́ bá They kéde all dáadáa have lọ́kùnrin meaning. àkókò wa. Tó máa gbógun ti Kìrìsìtẹ́nì. That normally wage war Amen. against Christian. Tó bá rẹ̀ ọ́, Ọlọ́run á fún yẹn lókun láàárọ̀. If you are weak, God will strengthen you this morning. Amen. Amen. So wọ́n dìde. They rose up. Wọ́n ránṣẹ́ sí Joshua. They Joshua sent dé message to dìde. Ó Joshua. jà fún wọn. And he rose up and he Nítorí fight pé for bùkátà wọn them. ti di bùkátà Ọlọ́run. Because Wàhálà wọn ti their di load bùkátà is Israẹli. now of God, of Nígbà tó ń Israel. ja ìjà yẹn tẹ̀yìn ọmọ Ọlọ́run. After the battle, Ìjà yẹn burú jáì. the battle was so tough. Ìjà yẹn kò sí wẹ̀rí. There has never Ṣáájú been ìgbà yẹn lẹ́yìn yẹn mìíràn yẹn. type of that battle. And after Joshua that, dìde. Joshua rose up. Nígbà tí Joshua ń pa wọ́n lọ tó ń pa wọ́n lọ tó ń pa wọ́n lọ tó ń pa wọ́n lọ. When in the slaughtering Bẹ́ẹ̀ni sàlàyé fún of these àwọn people, tọ́lọ̀ wá rí i pé ojú fẹ́ mọ́. when God discovered, or Joshua discovered Ọlọ́run wá that jọ̀rọ̀ ọ̀jọ̀ òkúta látòkè ọ̀run wá. God rained down stone. Amen. Òjò òkúta òjò yìnyín ni o. Òjò yìnyín rọ̀. Ó ń pa àwọn arájẹ. Kò máa fọ́ ọkàn Ísírẹ́lì o. The rain was falling, Àbámọ̀ the rain of hail. Wọ́n lẹ́ni tí Ọlọ́run àlàyé fún òkúta pa. Without touching the Israelites. Even those that were killed in that hail were more than those who were Joshua wá ní killed with ibi sword. tó dúró yìí ìwọ oòrùn dúró lórí And Joshua said, ẹ kí hallelujah. You son, Nígbà tí wọ́n ti wọ sọ́ọ̀rù lọ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yan ọmọ Ọlọ́run. Ìmọ́lẹ̀ tàn. Ó ní ìwọ oòrùn dúró sórí Gíbíónì. said son, Ìwọ child òṣùpá upon sí àforífò Gibeon, ní ajá lónìí. and the Wọ́n ní kò sí ọjọ́ moon bẹ́ẹ̀ and tọ́lọ́run the alẹ́ valley of fún Ajalon. Ìjà tó burú jù ní Bíbélì torí ìjọ Ọlọ́run ṣe jà. The greatest battle Torí ìtumọ̀ Gíbíónì. in the Bible Ó ní ìlú tá a was kọ́ sórí fought òkè. because of church. Ìlú tá a ṣe The kí meaning of Gibeon, tá a kọ́ sórí òkè. The city upon the moon. Ìlú tá a kọ́ sórí òkè tí òkè lè ṣe kí ni. that was why the Bible says you are the Ẹnikẹ́ni nation tó bá built upon the Ọlọ́run àlàyé mountain àforí ọ̀run that láti jà cannot fún be yín. hidden. God will walk upon heaven to fight for us. Ó rọ̀jò òkúta lé wọn lórí. God opened Ọlọ́run mú ọjọ́ ṣe lókun for the space of 24 hours. And God showed Oòrùn lọ́wọ́. a star, sun, and moon Wọ́n bá for ọba their wà láyé sake rẹ̀. Wọ́n bá sọ fún because Joshua. they have covenant with God. When you come, if you come this morning, Wàhálà yín ti di wàhálà Ọlọ́run. your problem become that of God. Amen.
bùkátà yín ti di bùkátà Ọlọ́run. Your challenges become of God. God said, rest and see how I will take care of you. Can God take care of you? Amen. Wàá dìde lórí ẹsẹ̀. You will rise up on your feet. I've come to God. I rest before you. Olúwa gbà mí. I've come to the hand of Sonny. Lord, deliver me.